أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها الفوز العظيم. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما كأي بيد عافيته بعد بلواه فمن كان من ربي فإنك ربه ومن كان من مولى فإنك مولاه فأنزل علينا المنى يا على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجى منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد adupo lo si odo olohun alhamdulillah olohun oba ti o si wa ni muslimi o na lo ba ti adupo fun an toro alekun ike ati ige fo asiwaju eda anabi wa muhammad sallallahu alaihi wasallam ike olohun olo olohun ko ma ba anabi ati awon ara le atan sahaba re ati gbogbo awon muslimi ni apapo ni akoko an ki gbogbo wa pe assalamu alaikum ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته غغبي اتي باوا سورتله لوري بي كيني غباغو اهل السنه والجماعه غباغو اهل السنه والجماعه افهم با igbagbo wo ni awon ahlus sunnah ni to fi je wi pe ti en ba ti da ko nikan ko ni sunnah ni in ta fe ba lodo re ninu igbagbo o nikan ta fe sala ta n sala yi fun ra wa lo e ri pe a de ti n quote fun wa awon ti won ju baba baba lo aha daga aha ba wa aha ba wa tori e n lo je ka ko àwọn ìmọ̀mù yẹn jáde ké gbogbo àwọn tá à ń dákọ àtàwọn míì tó yàtọ̀ sí wọn alùsùnà ni wọn o wọn sì pàpè mọ́ra bẹ́ẹ̀ kí sì ni dì í tá a fi pè wọn lálùsùnà orúkọ mùsùlùmí là ń jẹ tẹ́lẹ̀ nígbà tí kálukú dúró lórí bá nàbí ṣe fi sí aṣọgbà tí fìtì náà ṣẹlẹ̀ tó di pé àwọn kan ní àwọn fẹ́ máa jẹ́ mùsùlùmí ṣùgbọ́n ìyẹn táwọn ò fi máa ṣẹ̀sìn
awon ma gbele ro ni definitely ati ari kanje muslimi muslimi alagbele ro sesin awon ka gbodo ni awon na wa nta awon o muslimi to be fi sunna nabi se esin kini problem wala ma waqa atil fitna ngba fitna sele tori la fi koro mo muslimu fun wa aka oro mo shafi fun wa ti won so lori awon kan ni part 1 so to bi je pe eni ko ni ko rira sunna tabi ko ni ko si tin je sunna bi ko ni ko si tin je sunna in gogo ma mu patata ni pata lotako so to ba ni ah baba kan be ina baba wa ti en wa nbi so won sa pe ra lu sunna ẹwọn ògbóra wọn ti ẹniyẹ náà kí a ń pọ ẹmọ tèmi bẹ wọn ọba àpapọ̀ aláàlú sunna àwọn tó ju bàbá àbá tó ju bàbá lọ là ń kóòtì fún wa gẹ́gẹ́ bí alìmáàmù malik rahimahullahu ta'ala rahmatahu wasi'a tá a sọ fún wa pé wọn kú ní 795 èyí ti ìtàǹkà tó di 2020 ìmáàmù ahmad alayhi rahmatullah wọn kú ní 855 after 1,200 years ago, tabi okolopo after 1,000 years, gbogbo oro ta nso yi oro ti so le ni 1,000 years ago. Oni ogun ta nso yi soro ati sin ni imam amadu pepe sunna mara wa egbo nta pa ni gba oro mo shafi'i ayo so nu ti ato wa eyin ebo te so ti yin gbogbo alùsùnà pátá in tí wọ́n ń pàpè mara ni pé wọ́n lẹ́ra wọn kànábì ẹ̀yìn ń lẹ́ra yín kan èèyàn ẹ̀dá lásán tí wọn ò fi wá yìí gáìdì ní problem àwa ń ka orin àáfáà wa ibnu taymiya rahimahullahu ta'ala rahmatahu wasi'a lámíyà wọn a ní bàbá sọ pé to ba je ko be bere npa akida mi o igbagbo mi igbagbo gan na bo ja si won le gboru ju wole ma gboru ju wole igbagbo e la fe mo nti e fi npa alusuna la alusuna niyan alusuna ni awon igbagbo ti won gbagbo ti won tapo la to da na bi pe ba na bi se ni ka gbele igbo ni ta en ti o ba ti gbagbo be ki sa alusuna ko te la na bi e da ko ki problem be ki se gbe banabi se ni agbele igbo ni ni bi awon origun igbagbo mefefa alusunna ni akida won be na le yo bi ni ana na won akida yin bi awon origun igbagbo mefefa e ja wa pada siwaju ko to di pe ma bo si bi orin to rona bi ta fe ya po ona bi ta fe ya po mo so mi pe a nlo ni episode 1 episode 2 part 1 2 won si nso awon afa ni so ti e leto kama je kama kura wa salafi abi ka kura wa lalu sunna so ti bai woni min al ma'ruf inu nka to da ta ma ni pe an da'wata ila ittiba'i salaf aw da'wati ila salafiyya ike ka tele salafi ay ka tele ori pa won sabe pe bawo ne ti se mo ti pe mo so ti an pe ni salafi fun wa انما هي دعوه الى الاسلام والله اسلام لا بيكو سيبان سبحان بتا مسلمين كاتي جاده تينا في ما في نكان مي سسين ان لو بي اجه اوروكو كي سي سواتي سين لا جه اه بابا بابا وانا ني وان كريت اوروكو بي اون وو الامام مالك ومن قبله من العلماء اكاونت تو ساجو وان افا بي اون ابن سيرين موتي كاو بو افا ابن سيرين مو سورو ري فون واني ètò lọ àwọn kú ní 729 imam malik kú ní 795 ibnu sirin 729 àwọn ni wọ́n sọ wípé kò sí báwọn èèyàn máa ń bèrè pé mẹ́rin ẹ̀wá tẹ́lẹ̀ ẹ̀yin náà yọ sẹ́ 1300 and something years ma ní ẹ̀nà sísìn ibnu sirin ti sọ́lẹ̀ ẹ lọ wọnú mukaddima sọ́yì muslim àǹkóòtì tí a fọ ohun lọ́wọ́ àlẹ́ta kó lẹ̀ rẹ́gẹ́dẹ́ lóríṣiríṣi ipe
fan bere pe meri e wa tele sugbon wa la ma wa ko ati le fitna ngba ti wa la de to di pe awon eyan nfi ogbon ori sesin to di pe awon eyan nfi nkan mi to yato sin tana bi mu wa sesin la wa nda ale ta lo so be ibnu sirin so yi pe ta ba ti wa re nkan to fe soro kan a wa ni sammu lana rijalak so adran to ti gboro a wo soni bidia ni abuni sunna fananduru ila ahli sunnati so ri balu sunna jade nbe se ibnu sirin so baba kan na baba to ti lo ti won to ibnu sirin ina baba ta npe na baba agbalaga to je yi ke oro won ni se o an so re mo ti soro le 1300 years ago ni ibnu sirin ti so le o si da ko gbolohun ahli sunna ni asiko to je pe o mo so ma pe ibnu sirin afa re ni abida abida yen ali ibn abi talib lo ko mi ke o ko le ba mi ke ki se to daru ki wa ni e ma ko ri sunna sunna na bi o se ba binu o se ba binu sunna na bi ko se ba dita barani to ko ri sunna na bi ya ye afani wadawat ila li audat ila islam talu sunna ba pariwo won so fi pe pada sinu islam to to ni ini tuma ijalu sunna ye wani fala kama unzila ala nabi gege be se sokale fa nabi wa talaqahu anhu ashabuhu alkiram tawon sa be pataki awon sa be ni alapale ti an si gba lowo nabi be ridwan la alehim kolon ba ni yonu si won fala shakka abani ko si ye meji nbe baba soliu fauzan awon ni won se tirati won kai ona ni pe kun salafiya ala ala jada ge salafi hanan ti won ni bomilu jadu sunna to pio ti won ni bomilu but ma do won ko mo kan ka ti baba yi ni baba ko ti awon baba baba ni ki sa won ni ada ko won wa ni ko si ye meji anna adi dawa ipe ipe pe sunna yi dawa tu hakkin ipe pe ododo ni walintisabu ilaya ke yo wa lere ma sunna hakkun ododo ni ase walifaku ani sunna batilun jare ko bi sunna ori ibu ni ofo ni kini ti wa lu sunna woni awon ti a so pa won tele ntana bi mu wa a so ori ori loko ni logo anabi ni won fe gada nu ayo mi dan ga se yin o awon ni wa qad kana li a'immatil islam min ahli sunnati al athar al kabir fi dawa ila sunna baba ni ori pa to po ti wa fa wa fa sunna ti pe ti pe ti won pe pe ta si ori pa esin yen ba kan ba dinu ni ti en da gugu eru e ma ti tori awon ti nda ru ka wa ni ko si tin je sunna ko si tin je alu sunna e ti mo ko gbo nkan ta wa ti gba la africa agbajula agba ko si bi ti o sa se ju sebi le yin yari ni si pe sufi wa oke gbugbo an wele ko jade nu yin ti en gbe mi sebi an se sufi nu pa e putori ta wele o ki wa si tori ta wele na wa fi ko boyin in to wa nu ti ayin gan la fi ko boyin pe ngba te so pe n to be je onitori ka o n ti o gbagbo ni e ri pe ki se tori pe ni kan jade o ya wele eyi si abe ma ko ba lu suna tori pe boye ba ara won kan ti en to je pe ori won opapo osureti awon okobo yin tori pe o afalu suna gidi kan to gboro so pe tele ta so pe to ri ko da ni pe eyi na wo eleyi ko te si ba sa won ti sorun eleyi ko ka so won no tori re ko ani to wa nu ti ayin gengen akida yin iwo bota treat akida alu suna gbe ti abota ti alu suna la wan ka ta le ka bi rohai gbe je wa ru ma ni bota ko wa ka abi ko ni won ti change as ni ti change as o wa ni ama lo sin ga sin ga ko south africa ni won ni awon afa yi won lori pa to po nipa bi pepe lo si bi sunna wal audatu ila tariq as-salaf ka si pada so do awon salaf ta ti so awon salaf islam ta won sa be se on la so wa man hajhum
syllabus ti en la no lo ma lo syllabus ma lo syllabus yi eda kan to ka wa ni ta jo lo gba kan awon ni so Ibrahim kan lo design si fun si amna ti ani kan lo design si fun si Islam to to mi to mu wa ni after 1000 years awa ni wa min ahla il a'imma ja ka pa awon afalu sunna fun awon da wa ka kan woni kini ka juwe afa re ka wo bo se ri eh eh abi e bo le se manda wa ni ma la lu fa wa juwe afa re ka wo bo se ri baba lo fa ti a ange juwe afa re ka wo bo se ri wo so afa ti na ka ma ru igbesi aye ti en lo igbesi aye baba wa dun a si mo bi en se lo la fi so pe ma dun ni wa toru pa ri ko baba wa ku lori sunna a si bu ka ki da sunna na ba lo do wa iwo juwe afa ti so nti en ku le lori ba won te yan rin ku ka le ba mo so itu ba re ni pe afa da ko afa wa nu sunna ta ma iwo na da pa wa fa o ri pa wa fa ta be da ko to ba ile ja wa ko nu esi ti e bo won ni ina won mo ma lu sunna die ka gba die ni o tori asiko ni o wallahi le kun al imam ahmad ibn ambal imam ahmadu ti a ku ni 855 hijira eh ta wa nbe e bi ni bori ta wa nbe 855 as one 2020 one of your bombe what igba ti mo mahamad ti ti nje mo ma lu sunna bo wal jamaa mo ti ka oro won fa ni pa tu an o kaliba mo inu won imam abubakar ibn muhammad ibn isaak ibn huzaima afa ibn huzaima inu won imam wa abubakar muhammad ibn husayn al ajuri inu won imam abu abdullah ibn batta inu woni al imam abul qasim isma'il ibn muhammad al asbahani inu woni al imam bukhari inu woni al imam muslim inu woni al imam tirmidhi inu woni ibn majah gbogbo awa immatul hadith wa naqaduhu gbogbo afa hadith pata ko salu bidi anu won inu woni al imam malik moka oro won fun aninu part 1 to wa ninu tira alallaka'i imam alallaka'i ti won ko ti imam malik pe ahlus sunna awon ti an pe na ahlus sunna o umul ladina laysa lahum ismun wala rasmun se ko sa ahlus sunna imam malik malik tele tele ninu woni ibn taymiyah ibn qayyim muhammad ibn abdul wahhab babaga tama kabota akida wa biya ni pe wa oro to nbo nbe on kini ja wa biya akida islam ni olodo ni ni wa ma gboro die ninu won ibnu taymiya ni la aiba ala man azharo madhhab as-salaf woni o sale bo fe n to ba fi mezi ati salafu wa pe ona sa bele mi gba session n o gbono sha muda ti dani wa tasaba ilayhi wa tazza ilayhi bali yaji bu qabulu dhalika minhu abani to tun fin sagara ka ni se wan bi mo gbe oro en kan ni wan bi se sa kila na bi wi kila won sa be gbo yesi nti mo fe gbo na won ni ko tun mo sagara pe o ri nkan ah ilana sa bi la wan tele salafi niya to so be alu sunna niya wo te ba se ni obo ta bo yo be ma jogun ko lo ko jogun to ni pe o le bogun jido lo da won sa be ko sinu mo ni aju won baba ni fa inna madhhab as-salaf tori ojo na won sabe la yakunu illa haqqan ko le je nkan ka ko je nkan ka dododo lo it's right imam wa dar qutni woni lam yadkhul rajul abadan fi ilmi al-kalam wala jidal wala khawd fi dhalika bal kana salafiyan ma bobi ma keke abi ko je salafi daru kutuni lo so be si si be
ba si wa ni akwaadu awon afa to po so si ba imam az-zahabi al imam az-zahabi alayhi rahmatullah imam az-zahabi won ku ni 1348 in la won ti ku kilo ro baba awon ni al imam az-zahabi won ni fal ladhi yahtaju ilayhi al-hafiz won le ni to ba fe ha qur'an ni to fe je afa ti o ma hadisi so hafiz ni ma ti na ko hafiz afa hadisi ni ti o ma hadisi anabi baba ni in to ni bukata si ni pe an yakuna taqiyan yo to rube ro lo so fe ma keu dede na wa lo ogun so ye ki ti e bo ogbon to lo nso ni ogun so ye to du ogun so ye olodun ti so fa na lo qur'an olodun ni wattaqullaha wattaqullaha so to ba kora konu aya to gudu na lo qur'an ba kora lo pe pari re olodun ni wattaqullaha e paye mi olodun wa yu'allimukumullahu isi ma ko yin nkan ah o ma se o ogun so ye wo lawa ba ti le kun wattaqullaha e paye mi olodun wa yu'allimukumullahu nga ta ya nwa nle e beru emi olodun wa yu'allimukumullahu emi olodun o si ma ko yin ke o won o si ma si paya la ka yin in si ma si paya la ka yin imam az-zahabi ne to ba fe ma ke o to be kopo le o si in to je na ni pe an yakuna taqiyan wa julu beru olodun zakiyan la ka ma mu bere bere salafiyan so gbo salafiyan ogboro je salafi dadi bi lo soro ile imam az-zahabi lo so so te ba ti fe bota e ke ma bota pe imam malik iso ku so le so ikinika e ma ku awon eleyun toro lo won ti aso lan kai bu imam maliki bu shafi ko voli ko japin so gbo bayi bu won kaliba ma ata won be lo oro po nbi sugbon bi ta n lo po iyen ba won na'am ka wa bo si bi oro orin ta n tun lo imam ibn taymiya won ba ni salaye ti n je mani aju salaf eh ki ni an wi ya sa'ili amadi habi wa akidati ruzikani huda patua sugba ka bere nbe oni ya saini an momo ko wo to to nbi mi ne re pe kila kida mi ma sa bi won mo ntele imam alusunna ni nsoro yi o won fe to asi alusunna jade pe in ta won fi ja alusunna ninu re ni rusi ka ni uda man ni da ya ti ya se anu rusi ka ni uda mo adua ni ati tu lo tori po n bere imona ni o fe bere pe kila kida alu sunna engine ni ki se body isma kala matiti fi qali la yasani anu wala yatabaddalu la yasani anu wọ́n ní ọwọ́ agbọ́rọ̀ àwọn àtìtú bẹ́ẹ̀ lọ gbogbo sábàtìkúnlì ní ìmọ̀dé àbùn bàbá ní sórí inú ìta ọkọ̀ fi máa máa lù sún náà ogun sọ ábàtì sórí ìnífẹ̀ àwọn sàbẹ́ kúnlì ní ìmọ̀dé àbùn gbogbo sàbẹ́ látòkèdè lẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé alùsùnà gbọdọ̀ nífẹ̀ẹ́ wọn torí pé àwọn àfáà yóò wọn nífẹ̀ẹ́ alùsùnà náà fi ń ya bọ́ta tó ẹgbẹ́ sí ń ya bọ́ta tí wọn nífẹ̀ẹ́ àwọn sàbí gbogbo ẹ̀ bá ti bú sàbí kí ló dé alùsùnà lórí pé kò sí ń tọ́ka àwọn nípa tó ṣẹlẹ̀ láàrin àwọn sàbí nùjà àkíní alùsùnà nù àwọn sàbí bára wọn jà tó tọ́gbà tí ọ̀sán nàbí là yé má
Et d'ailleurs, il dit la nuit. Si on est en train de la nuit, on kilo ko. Si on a le camac, on a oublié le pays. On a kilo la nuit, on a sabé. Il peut s'y aller, il s'y a oublié. Que ton verbe tout le monde s'est dit, on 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 Baba ko temi ani ma ti abi temi nu ni temi na do to ba ko ri la sabe to ba je ko ba wa 19 gbo mi ja ko lori platform yi ja ko lori gbo world mi ma gbo nbe o to ra wa oni ni fe re laye wallahi a so ta lori ko ko ri la sabe ni wa ma wa ta tu ko ba ti a Ababani, I want to be a family. Olorun mo doro temi na odaru amen won na to ba mo ko ni ti awon sabi wo olorun mo ti jo kan so re bi o mo fa gbara re bi o won la to mo ni ti awon ti n ba gboro sabi ba inu mi ma n do ni olorun ba yan bi gogo bukata mi amen inu to le bi ah ibru temi ani in ki ni ga wa ra le anabi atawasalu sojo na tolorun e wa du godi ti oga to ke udu
teyan ba wa na so ke owo ti godi falu godi ti o to ba beyan ba te falu owo nsu calculator calculator pa re ni teyan ba wa na duro owo ba tona so du ona to lon anabi ni te ba ti se sabe ma balaga mudda ahadihi o to dede muduka ti o jibi agoro bi marun lo o duro dede muduka o to dede mudu enikan pa enu won enikan pere ki se an to laju na won sabe o en sabe te pe yan fe da mo nu won o ti to mudu kan bayi koda o to daji mudu anabi ni au nasifahu wala nasifahu o ti e to daji e nibo anabi ni e ma bu won o e ma si dan wo ehn wa qulu fil qur'an ma ja'at bi ayatu wa huwa al-karimul mursalu ayatu wa huwa al-karimul mursalu wa qulu qala allahu jalla jalalu ki to ko lori awon sabeje madifi wa abi sai de ko din logba wa to ba lo wonu so ibo hori oba nbe to ti ye bayi nipa o lati nbe fun awon sabi anabi sallallahu alaihi wasallam anabi ni yati ala zaman yati ala nnas zamanun asiko kan bo wa fun eyan o to je wi pe yagsu fi amu minan nnas awon yan ko lo jagun fo yu ko lu lahun amaleko wa ma bere bi pe fiikum man ra'a rasulallah sin benne te be lo jagun en to ranabi soju nu yin ma kokko wo gori keyan ti ranabi soju bayi ko ranabi soju sin ben re fa yaquluna na'am woni be ni fa yuftahu lahum thumma allahu ni aya ejo won ni owo pe won ti ranabi soju pe won ri anabi soju eje ko won win oya eyin meleka e kun won lowo ti won fi win ehn anabi ni le igba na awon eyan ko to lo jagun ti an bo wa lo jagun won wa so won yi pe fikum man ra'a man sahiba rasul sallallahu alaihi wasallam sin benu ni en to ri en to ra nabi soju ki se to ra nabi soju ma o eni to ri eni to ra nabi soju eyin te ko ra jamani ko ma bi lo an pe sawon ile si won ra won sabe se ma ni ah won ri won olohun ni oya esi paye ogun fun kun wo win ni latara ko won ri awon eni won ra won to ra nabi soju sallallahu alaihi wasallam anabi ni to ba to wa ya awon ko to lo korajo won o to lo jagun nigba ba jagun amale ko wa bi ene re pe alfiikum man ra'a man sahiba rasulallah sa ara won to ba won to ba awon to ba nabi lo gba nu yin ti won ri awon to ba nabi lo gba sa ri fa yustahu lahum won o si sile ko fun won o de won ohun ni anabi o du century meta nlo tele yun bi to ka se pe no go area lo ro sabe no go area ninu hadithi wa sila ibn al-asqai ola nabi sallallahu alaihi wasallam intalu sunna gbara leni ta fi ni fe sabe ka ma tu fun o ta fi ni fe sabe awon hadith ta ri ni iwo ma di story wa to fi ko la sabe intalu ndalu sunna la nso igbagbo ni igbagbo alu sunna ni pe ni fe sabe so ninu hadithi wa sila ibn al-asqai ola nabi sallallahu alaihi wasallam so yi pe to ba lo hadithi ibn abi shayba gba wa fi musanna Imam Tabarani gba wa fil kabir so ti bayi Aisha mi gba wa fi majma' az-zawaid so ti bayi gugu awon afala disi won fun te lo pe isnaduhu hasan buari lo ta yin buari ko lo tun gbele wa anabi ni la tazalu bi khairin la tazaluna bi khairin eyin do mi eni ye ni gbo to ri omo wa nu yin te mo ni adbarika ta lu bari ko ko baje laarin yin ma da ma fikum man ra'ani wa sahabani lokuru gba ti ba nbe nu yin awon to ri mi soju ti en ba mi lo gba wala wallahi anabi ni mutu fona gura la tazaluna bi khair la tazaluna bi khair eni ye pelu daada ti daado mu wa pelu yin ma da ma fikum man ra'ani lokuru gba ta won to ra won to ba mi lo gba ba nbe laye iyun awon tabi un awon ri awon to ba mi lo gba so ti bayi wa sahaba man sahabani won si ba won ti en be mi anabi lo gba won ba won lo gba albarika awon to ba mi lo gba awon na to tap nbe anabi ni ori omo wa laarin anabi wa dake se ngba ta anabi nkan oda ko se amada ti dani wo se ti bi bo se jeto e wa wa eni ti o ye ke wa mari e gba ko se olodun eh to ma gbo
ninu hadith Abdullah ibn Amr ibn As radiyallahu anhu so ti bay radiyallahu anhu kono bali ko la ko ban yonu si anabi ni wa inna bani isra'il sara ma isra'il ye tafarraqat ala 72 millatan wo ko si 73 wataftarqu ummati 72 awon Israel wo ko si 72 wataftarqu ummati anabi na won jo te mi awon leyin mi won wa pin ala 73 millatan wo ko si 73 كلهم في النار الا واحده انا بين الا مله واحده بوبو باتا انو نون لو ايا بيو كان ايو ما كان باتا جوني اني حديث يا سي بادي تان حديث نا غاي حديث يا غا بروفيسور مولا اصل الدنيا نو حديث او لو غاو ما نرو كو نيكي ما ني اصل تي نيكي ما كك حديث تان سو امام ترمذي غوا في كتاب الايمان سو تي باي نبي افتراك لامه دي جو سيكمن تبا لو وادس 2641 وقال هذا حديث مفسر غريب سو بو تبا لا ديس غريب سي كوسينو اديس ما نبا ولي ابو لو دوني اوني مو واني وحسنه امام الترمذي ده حسنره لغيره سو تي باي بابا علي باني نا وان حسنره في سلسله صحيحه awon sabi wa ni kolu iwa nabi woman here ya rasulullah awon wole yo kan won ma be ripe kanabi oda ko se won ti tu fa won tori o le daru mo ma be lowo en to sofo ko bo ro ti sofo in ta so gangan niyan awon ta ni ko lo tapu mo lara won o la won sabi ta ya qurani ti gbe wa pe emi olodun ti stamp ori re won inta ni ko lo tapu mo nanu o si ma be lowo en to short pe bo lo short si wo fe short ni la ta ja ba fi ha ani haliki kaifa hawa eni to pofo eni to to pare to sorti o wa nbere ke bo lo se jabo ah ah ti wo be jabo ni eh Olorun ni pe radiyallahu anhu waradu anhu Olorun lohun ti yonu si won won de awon na yonu so won Olorun a en to Olorun lohun ti yonu si wa wa lo bi o wa lo ma wadi tan bo ne isemi bo ne sisi islam to Olorun ti yonu si e ko na o le ba la so awon lo bi wadi gbe bo ni firana si laye re ngba ti kilo kemi ati firana ngba ti be pare bi ti e awon sabi Olorun ti stamp ori re won na awon sabe ni bo ni awo fe me to sorti ta lola an wo lola anabi ni ma ana alehi wa ashabi wa disi ombidia ma ana alehi wa ashabi en to ba wa lori ntemi atawon sabe anabi o je sabe danu to ba lori ntemi atawon sabe wa iyen la fa ibu temi ya bi so yi pe to bu sahabati ko ni bu sahabati ko ni ma gbo en ta lu suna ri ni o ta fi nso ike awa akida la ba di de o igbagbo ni o to ba ma te npe la lu suna to en pe on boko haram te en gbo e tu ma gbo umma la ilaha illallah hadith jabir ibn samra oni khotoba umar jabir ibn samra hadith wa musnad ibn ahmad ibn majah gba wa tirmizi gba wa so ti bayi imam hakim gba wa humaydi gba wa abalibani stamp we ki to se buari ma se ma ke oni oni jabir ibn samra
oni kola khotoba umaru nasa bil jabiya umaru bawo eyan soro ni aye ta npe ni jabiya oruko adugo kan ni faqala inna rasulallahu qama fi mithli maqami hadha umaru ni se ri ibi ta na bi ti do ni ibi temi na ti do ndo na iru to ti do ni ti bawo eyan soro kila nabi wa wi anabi ni ahsinu ila ashabi enji mo ba soro esi dada ko lawa sahabe mi o ahsinu anabi sa so lele anabi sa so le ki le fe fi dana bi lohun se dada te nse ni pe ke mo bua isha ke mo ba won sabe ma ta taquluna idhi qala nabi la ko ki le fe fi dana bi lohun na dana bi ba so fi na di ke mo pe ma ni fara daya en to ba wa le yan ogbodo mo da nkan ru awa nsoro pela an baba wa nile itori pe an baba e ni won ba ni mu esin ju ama le ni ti an baba e ja won sabe lo na ka wa ni tori pe kan na ma agbalagba kan o wa nju awon sabe ka wa ni ah e mo kan baba won ni ba fara daya se won fara daya awon sabe lo fara daya kule na iya ju ya lo awon o fe ko se lara an baba won in ta baba n ba ri ndi ada to ba je ada nursing agba wole in ti won ba ri abu won suba agba o le so ba ka agba to ra won ko lo lorun si a bayi se ni laye won ni oje won ori awon na de be lo ko lo je awon mo da aja won lo ki wa ni problem to ba ni pe ka ma ri na ju lo tumo re ni ko so pa du awon oni gba adun awon baba wa de gba so man tin si oni se bi ti ari na mo ni wo be ri na mo ni wo fe ma biro omo to ma da biro ka yo mo wa wo sisi lo akure te omo lo fe ma bi wo lo ni obe lo wo omo be omo ti omo ke oju mi lo lon tari esi mi omo ti o ni mani ju mi lo lon tari esi mi omo ke oju o wu lo ju mi lo lon tari esi mi to ba na baba ti wa wu lo pari o ti o pe to so ni pa duro ma bo gba na won be lo kolon ja ma won da won lo so ta ba ri na jo lo kini problem ibi ta baba se ori wa de ni be ni da ko won ya tun da pada bi ta ba ba se oluwade ba ko an ba man da waka ba na won ni waka o pe ni bi ta ba ba se oluwade bi to won ta ba ba ise olodun de eh pelu ima ati majemu esin pelu ima ati majemu esin so gbo majemu esin ni sunna ah ah pelu ima ati majemu esin lumma at ah baye ah olodun ba ni kan baba yi eyin le wule yin o ma wule wa leyin ni awa ni gan baba bi yin lo bibi ta baba se o ni ta baba se oluwade ah baye so ba bibi ta baba se oluwade eh eh pelu ima ati majemu esin lumma ati majemu esin kini majemu esin sunna eh eh ni ko ma wa ti bere komo wo ti bere asi pe bi ta wa dedu bus stop yen ko mo ti gbe si won fe ko mo ja won lo ni e eh to se sin gbe sin ga loju emi wa ko se sin gbe sin ga loju emi ko se sin gbe sin ga loju emi wa ah ba ni ko se sin ko gbe sin ga loju emi ti ba ba yin na lo ko rin abe ran ti mani bibi ta baba se oluwade ta baba se oluwade pelu ima ati majemu esin nibe ni ko mo wa ti bebere o se sin gbe sin ga loju emi wa gbe sin ga loju emi o se sin gbe sin ga loju emi wa ibo le n ja ro pe ba ni nade nika olodun meje wala ah ama ba yin ja lori intention ni
tori pe nte so ni pa ku rete la awon mo ta ma ba fi aye olohun ni sa wa la ku rete omo ti o mo teyin se ju alo ni ko lo ma fu a amen joni beyin je ah ba try now suba awon baba ju baba lo anabi ni so e pe umaru la nabi wa so pa asinu ila ashabi ese na za awon sabi mi e ma beyin mi je eyin wa bu sabi loni e wa bu sabi akida alu sunna ti ibn temiya so ni pe Ubu sahabati sahabati kulli indi madarun wa mawaddatu qurbatiha atawassalu wa mawaddatu qurbatiha atawassalu wa li kunni qadiru wa fadlu awa nso nipa alquran pe nti quran ba wa ti awon aya re ba wa ayatu wa huwa alkarim mulmunzalu ko ya to wala ti na alquran olodun lo so kale ehn so ti ma be so talu si ma be so yo so pe call allah ki se call ashew ehn wa li mustafa al-hadi wa la atawwalu wa li mustafa al-hadi wa la atawwalu omo se te ki o yeju o bi ke o se ndun ah ti baba ni ti ba so yi pe call allah in so pe call ar-rasul wa li mustafa emi o ni ma wa yi fun nasul orun ti ma wa di pe se ri jale baba nbe yen wali mustafa al-hadi wa la atawwalu wali mustafa al-hadi wa la atawwalu wa jami'u ayati sifati birruha ibi ta de mi yen tele awon ayatu sifat tolorun fi royin ara re ninu alquran alu sunna ni bi tolorun so ko nti loju a gba ko lorun loju ibi to ni o nti lowo a gba ko lorun lowo ma so pe bo lowo yo se ri pe ma so pe ta ba so ko lowo o ti joyen nu eyin alu bi diamu gbogbo awon aya sifat ba na bi se tu ba won sabi ko damu o fi rinle nusbitu lillahi ma athbata li nafsihi min ghayri tahrifin wala ta'tilin wala tashbihin wala takyif inta si soy ma gbo imam malik tele tele eni kan lo imam malik lele an listiwa ibi n gbolo lo pe arrahmanu ala arshi stawa olon lo ohun oba rahman ohun wa lori ala arshi hun istawa ki o gun wa si bi kan ko pete pero sibe awon ni biri abiri kudorogwa biri pe ku lọlọrun si wa nbe se ti ma leyan kun wa si bi kan soro sojo ko bayi ni soro gboku ni sosun ni won a fe ma bere bere ape abere kuduro gogo la ka pe a fe mo bona istiwa wo olon gangan won a bi maliki lere ba imam maliki ni alistiwa ma'lum maliki ni soro yo in to fi di alu sunna no so ti ri pe oro akida ni teyin ba ti gba nkan ni yato si nta nso yi to meri e wa nu awon sabi en to tu be o ti jegi imam malik ni alistiwa ma'lum so ri kun leyan wa ni bi kan ko pete pero sibe gugu ana la mutuma re wa li kayf majhul sugbon bo lo si wa nbe gaga amo o wa li iman bihi wajibun ka wa gba gbo ko lo wa nbe ona yen ni wa su'alu ani ubidha ka wa ma bere bere npa re adadale ni ke no agboro ma so na se oke ni kilokan won o ni bi olere leyun nu sare alusuna odara won lamu wa jami awa
be gege be awon tirozule awwal awon faucet in to ba ko jade ninu nke so so mo bi se man fresh be n te npo ni tirozule awwal niyan awon sabe niyan awon ti gba mo lenu anabi awon ti gba mo lenu anabi awon akobu obe eh oluwa o awon tirozule awwal awon sabe odara won lamu won tu Qurani funra won won oda mu bi ayati eyin de e n so pe Olorun olowo tabi ke ti ri owo yen gogboro e wa ni obo olowo gogboro e kini kan alagbada ana eleru gojo se baba ti won le pe alagbada ana se nkan ri alagbada ana wa jemi wa ayati wa jemi wa ayati sifa ni awon sabe niyan na eh imagination to le ma ro nipa gbogbo n to ba je ma ya Quran aya Olorun lori oro royin pe bo Olorun se ri ni alusuna fe protect e ma gbogbo ku gbe wole akida alusuna niyan ibi ta tin ja niyan mo wa da nkan mi ro yin gan o ma ti an pe la lusuna e ka ro ku ka binu gan le eyan le ninu gan ti o ge sokoto to ba mo sa be lo ta ki sa lusuna aha kubu anima tafa wa lanka yo afa lu sunna ni o tira won lanka la mi ya loruko ti atanka yo awon ni an so pe akida lu sunna na fe tu jade yo wo na wa mu tira ti sufi yin ma ka jade ka ma wo boya ba tolo atanabi mu se bi te ma ti ni ta ba ti ka so ati ni fati ka oju 70000 60000 Quran lo se won na le ka yo bota se be ka bota se ba wa lu sunna la ba yin tu bota pe ah se bi nte le gbara le ni ibi te ti so yi pe Olorun ati Abu Yazid al-Bustani al-Bustami abikilo ko lo si ara re tolohun atolohun do man sawada won so bolohun to ba sore ma ta si bi e se bi to wa nu ti ati ninu se e gbo won won ba nu ti alu sunna ubu hanni man nabada al-Qur'an wa rahu aba ni kubu han o se sure gbe kan gbe na enu ekun gun ya gbe to ju Qur'an ni se yin bayi won ni kilo business o lo ju Qur'an yin o lohun otele Qur'an ni ma ha walida stadalla yaqulu qala la amtalu walida stadalla yaqulu qala la amtalu jo mama meri wa yo ni are aristo so en se o kini ke so ah ngba ti se o ti se o abi kadi ti an lo ngba ti se o gan ti jani ah kilo de sawon ni en lesson ngbo won de kilo pe po solo olorun ni omo nwe ni olorun kaaki to ni omo damu kaaki uwe isu le kori ni gan ta na bi soro re le to je ninu awon ta na bi ni khairu tabi'in anabi ne to lo re junu awon ti n bo leyin awon sabe uwe isu le kori ni onara ko ni to nje uwe isu al yamani ti o wa lati lu yaman to je uwe isu anabi wa ni arakunrin yo ti en ba ni won ko gbo sa tabi'in na kale ko se en to lo re to ni waju Olorun anabi wa ni eni yo omo daada loje si ya re omo si daada si ya re lo wa fi di pe law aqsama ala allahi la abarra to ba so folo mu ko Olorun o se nkan bayi Olorun si ma stamp pelu ju ese anabi wa le to ba wa ri ninu yin e so ko ko sadua ko ko Olorun o forije o fun e ma wo nkan anabi o ni wo mu Olorun ko wo mu ni kankan awon sabe wa anabi si ni ogodo mu gbogbo be o ti san yo se ku bi kan ara re ti o ni gide de wo diriamu lo bayi e ba laye umaru aya bakri won wa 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 won ori aya umaru ni o esu wa ta ma ara yaman ba ti wa si haji la won sabe won bere pe ta ni de o esu nu yin odun bo umaru se banu ngba umaru bi o ni o esu we won la je o esu abi oni ya laye o ma se dara si ya re ogoro ti mu ori nkan kan bayi o juwe ko ba na bi se juwe fun uwe su nibe o ngo oda re ma ko mo re umaru ba ni dakun ba nbe lohun
kọlọrun se nlo ma de na umaru mu lo nko ma wa koti lati gbe na umaru soro we si mo come ah ati ra won eni lo ta na bi ti e confirm sawon sabi wa ya were ntori e umaru ka sawon sabi ni pe we sta na bi so no e so ko ba n toro adura eyan ni lo be ni olorun pe sadura fun mi ki wa to ka ati ave so kini ka si se ba ah se kramani kini ka awon lo a kini ka Kubuhan liman. Kubuhan liman. Natalan Quran. Nawarahu. Wa idastadal layakullu. Layakutalu. Wa idastadal layakullu. Layakutalu. So, toba bewa ma koti kwe. Se uso, kinika so, kamedu so. Kusinyo, aha. Wali mu'minuna so ra mu alusuna gba ipe gbogbo mu'mini pata a ri olohun oba wa bai ni fetete sugar ki saye eyin gba pe yen le rolohun laye sori pe bi ta tin janu akida alusuna anta alusuna wa eyin gba se bi ni abubu stormi so ko wa tolohun don abu yesidi kini kali bu stormi no wa tolohun koda en be na won se wi to ni olohun gege lona se pe nbai pe olohun fun ni so lati ni fati ti e se pe won tun koro mele ka wa fun olohun ka tu olohun ba lo fi gba in teyin gba gbo nu sugba kini mo mi ni kini mo alu su ko ko mo mi na la ya la pa pa wa ila sama ibi dai kai bi yan sinu wa ila sama ibi kai bi kai bi yan Italy sunna gbagbo ni pe alu sunna o ri mumini oro lo lali ki amani ki isaye toro aya qur'an si la tele olo ni uju un yauma idin naju yauma idin nadiratu ila rabbiha nadira olo ni yauma idin so mo tumo yauma idin ni lojo na lojo na lojo na ojo wo ojo alikiyama awon oju kan be won o tutu godo godo tori ti o ni won o tutu ni pe ila rabbiha nadhira tori pe won wo emi olohun so italu suna na gbagbo nu pe alikiyama olohun lati ro sugbon laye bi olohun ni la tudrikul absar la tudrikul absar wa huwa yudrikul absar olohun loju o lele mi balaye yi o ti o wa ri mi olohun bayi musa gandan wo ti ngba musa be lo o ni pe iwo olohun je ri o olohun ha innaka lan tarani o le ri mi olohun mo fe ri o se bo n ba mi soro olohun o mi to le gbo ni musa bana lo sa be olohun ni o ya ma wo ke o to ba to ke ma ti le duro olohun kara mu mo le kan tin tin re o kara ta so ke la san lo ke ku gbi boko se ku gbi bayi musa daku ni o ni olohun ori omo mo re intana bi olohun rara gba eyin leyan awon se wi lawon atolohun don se meeting awa e wa la re akida alusuna ne so gbagbo yin bo ta ka ma e ma paro ma alusuna alusuna ese boko haram ehn wa ukiru bil mizan wal temia ninu n ta lu suna to gbagbo se n gbo awon gbagbo wa la n tubo ta yo o mizani imam ni alu sunna fini le wi pe olohun ni wale wasnu yauma idinil haqu wale wasnu yauma idinil haqu olohun ni ohun o gbe osun kale mizanu alu sunna gba yi pe osun won be ti won fi won se kaluku faman thaqulat mawazinuhu faman thaqulat mawazinuhu fa huwa fi 'ishatin radiya huwa fi 'ishatin radiya fa amma man thaqulat mawazinuhu fa amma man thaqulat mawazinuhu fa huwa fi 'ishatin radiya wa amma man khaffat mawazinuhu wa amma
خفت موازينه فأمه هاوية. سألني وأما من ثقلت موازينه أنتي أسواره طبعا لتري tote suwa ti se olore re te suwa to ga re ka ma bi se bi re lo olo wa inu se mi gbede mo ke ni o ti ma saye sugba eni to ba je wi pe o ti se bi re o te suwa bi se olore re olo ni fa umu wa wi aina ha wi ani o se ri si ibi ta lo alu suna wa ni osuwa nbe o wa ukiru wa ukiru bil mizan wal nínú tálùsù náà gbàgbọ́ ni wípé haudu ń bẹ abàtà kan ń bẹ tí a ń pè ní haudu anabi ni anafarọ tó kó ń fèlè haudu èmi ní ṣáájú gbogbo yín dé di haudu o abàtà yẹn omi ni di abàtà kan ní anabi ní gbogbo iye òǹkà kọ́ọ̀pù tí wọ́n kó ń kẹ́gbẹ̀ ka adẹ́dì nìjú mi sàmà iye òǹkà ìràwọ̀ tí ń bẹ ń sàmà ni wọ́n wà máa bù ibẹ̀ ni wọ́n ti máa bomi fáwọn àdúmọ̀ mi ń dun odò báyìí wọ́n máa bomi fún kálukú bẹ̀ ẹ ń bá ti mú kò tó gbẹ̀ngbẹ̀ mọ́ láyé ẹ ti ń lo àlìjẹ́ náà ní mú o ṣùgbọ́n lọ́wọ́ wà á jẹ́ kí wọ́n kọ́kọ́ kó àwọn èèyàn kan tí wọ́n jẹ́ mọ̀nàfíkì ọ̀sẹ̀bọ̀sẹ̀sìn tí ẹ fi súnà bójú tí wọn ọ̀tẹ̀ lánàá bí tòótọ́ bí ẹ ti ṣe láyé tá a kó wọn pọ̀ mára wa táwọn rọ́kọ̀ mùsùlùmí ni wọ́n ta sá ń jẹran wa pọ̀ táwọn náà ń kírun tí a ń ka ìsìláàmù kó ìsìláàmù bẹ́bẹ́rìtì wọn mọ̀ kọ́ ọ̀bọ̀nú tí olóòtú dùpá wọn ti gbọ́ lọ mọ́ra náà mọ̀lẹ́kọ́ bá máa dà wọ́n padà bíi àwọn bí wọn ní aṣáábì ẹ wá ń bí àwọn èèyàn mi léléyìí ẹ rí ní àpẹẹrẹ irun àpẹẹrẹ àlùwọlá ń bẹ lójú wọn tí ẹ ń ṣàlùwọlá àwọn sàbí ni àfíọ́lẹ̀ àwọn akọ ọlọ́nkà ní kábàáwọn lò dáàrin ni ìnákàlà tẹ́dìrí mọ àdàfù bá àdàkì ìwà nàbì lẹ́yìn gbogbo láyé tán wọ́n ti mú nǹkan mí wọnú ẹ̀sìn wọ́n mú títẹ́ sọ́ọ́lẹ̀ wọnú ẹ̀sìn ànábí ò ní ń mọ̀ tẹ́ sọ́ọ́lẹ̀ ṣé tẹ́ ẹ ṣe ni ànábí ọ̀ wà ní fàwa inú ńlá kún fàwa inú ńlá kún ká dá fún ànábí ọwọ́ yìí lépè lálẹ́ kí àwọn ohun bídíà pé ní tẹ́ ẹ ṣe rè ìbínú ọlọ́run kọ́ máa bá yín ládùúgbò mo ṣe ṣe wàhálà tó yìí ni làáfà fi sọ yìí pé alùsù náà gbà wí pé abàtà yìí ń bẹ. àríjú bí a ní mi ní orí ìyá ni a ní ọ. ọlọ́run jáwá ló mú bẹ́ o ọlọ́run já mú bí omi o mọ́jọ wọn dá wa padà o àmì rẹ̀ dùn ṣe mọ́mù bídíà mẹ́sìn ni o mọ́sàdádálẹ̀ ni o iná ti kílẹ̀ yìí o aládádálẹ̀ wọn rọ padà fún bẹ́ẹ̀ ni o. wà padà sírá tuyọ máa ń dùnfà ó padà ànà mi. ó ní wákàtà sírọ bákan náà inú tálùsùn náà gbàgbọ́ tá a fi ń pè lálùsùn náà ni pé alùsùn náà ń fi nílẹ̀ pé afárá àṣírà ti ń bẹ afárá ìsì ni orí jánàmà ni wọ́n nà sí ó tẹ́rín ànábì ní ọ̀fẹ́lẹ́ ju ó tẹ́rín ju irun ojú lọ ó sì yọjú ikún lọ kò sì sí ọlọ́run sọ́nà lu quran ọlọ́run ni wọ́n ní nǹkan ìmìnkún ilà wà dídùn ha kánà àlárọ̀ bíkà hàtìmá nà òdìyà. ọlọ́ni kò sí ẹnìkan nínú yín tí ó wà lìjẹ́ náà tí ò ní gborí afárá kọjá lọ nínú gbogbo èèyàn kò sẹ́ni tí ò ní gborí rẹ̀ kọjá lọ alùsù náà gbà bẹ́ẹ̀ ẹ̀yìn ọgbà ibi tí a ti ń ta onígbàtà à ń ka ayàkùrá ní àfà àdìsí jẹ́rì síbi tí ó ń kọ́lá alùsù náà nánà ayàkùrá ní àdìsí kò sí ti ń jẹ́ súnà jùbá lọ alùsù náà ní afárá yìí ń bẹ orí ìjà nàmọ ni a sì gbà kọjá bí sí olórí kálukú bá wá sí rí ẹlòmíì ọkọjá ànábì ni yóò kọjá bíi mọ̀nàmọ́ná látara pé sí olórí rẹ̀ pọ̀ fírì ó ti kọjá lọ ṣe ò sì kọjá fírì bó ṣe náà tí ní ọ̀rọ̀lá ẹlòmíì ọkọjá bíi ẹ̀sìn ẹlòmíì ọkọjá bíi màálùú oríṣiríṣi ìrìn tí ń bẹ láyé àwọn kan bẹ wọn sàmọ ọrọ báyìí wọn ó tún padà iná yẹn ọ̀rọ̀ àwọn ṣùgbọ́n wọn padà jàjàjàjàjà tí wọn ó fi dán ibẹ̀ làwọn èèyàn ó ti máa jábọ́ bí wọn bá ń jábọ́ bẹ́ẹ̀ báyìí wọn ń jábọ́ náà já nàmà ni. kí wọ́n ní òjè ká lè kọjá ń bẹ̀ famuwahidun ẹn tó bá mọ́ lọ́n lọ́kàn ṣoṣo tí ò mórogún pẹ̀lú rẹ̀ tí ò sìn gbẹ́rẹ́ tí ò máa ṣègbẹ́rẹ́ arọ́bí tí ò máa wọṣẹ́ tí ò tẹ́yẹ̀rìn tí ò mórogún pọ̀ mọ́ lọ́n
so ti ye bayi ti o ma da nkan pa ko mo na ti o so ogun ti o fo ti lo se ti o fo ti lo se en to mo lon le okan so to gba lona o dun ni okan ni to gba po lon na ni to si du o ti in ti o mo koja nbe no from wa na ni wa asogbe aso asoko moke onigbadi ro awon oni ti akun di ma di mara pe ni so gugu awon elomi to ba ti yato se en to mo lon leyo kan muhammadu won aja nu na ni o ehn wanna tashami bi matin inu akida lusu na ni pe olohun oba ale ti olaye o je ki awon eyan kan sugbe en to ba wo na olohun ni la yasila Olorun ni ko ni gba oro re debi ina eh Olorun dapo mo je awo na Olorun dapo mo je awo na amin Olorun mo je awo na Allahumma ajirna minan nar Allahumma ajirna minan nar Allahumma ajirna minan nar amin Allah ini sin tin ogbo tin o do ma don tori Olorun la yasla illa al ashqa Olorun ni ko ni wo ina o aya ko lori ibu eda eni ko ni wo ina aya fi kini o olori ibu eda so ngbo olon wa leni ko ni wo na aya ko lori ibu eda ah se mo ke nti o ba wa so yan do lori ibu afi ke yo tete yanju elaye to ti ye bayi afa wa ni kini ki lo wi fa wa qada taki yu ila al jinani sayadkhulu wa qada oni wa qada taki ila lijina sayadkhul wa qada taki ila lijina sayadkhul nto so ni sini ki awon to ba je olori ibu oni won wonu na o akida lusun na no pe en to lo olori ibu ni owo na bi hikmatin oyolo mo o ke en sibo na lo dayan o na lo ni kele sibe o ni kele o sibe o sin toko o mo ba da si o ehn wa qada taki yu ila lijinani sayadkhul wa qada taki yu ila lijinani sayadkhul bakana olubero olohun ohun o wonu aljanna nti o ehn wa qali kulli hayyin aqilin fi qabri se mo pe gbawon oro kan laipe ti awon kan ni won ni bere bere lowo awon kan e ma ti se tori ka won ni belere ara bi ti wa la wanu alusuna gba wi pe gbogbo en to ba se mi ni ma won pe temi an so pe inu akida alusuna ni pe igbagba alusuna ni pe gbogbo en to ba ti le se mi to wa laye to ni la kai ninu sari re ise kan be ti o mo ba naju won o si dilere n to gbele aye re wa se alusuna gba yun eyin ni rara e n ba ti tele tori ka won o ni bilere oro seja seja pari oya ada ti qadru shafiri wa maliki kan ba rin gina ngba ta ibnu temi a fe pari re o wa ni ada ti qadru shafiri so ni gbogbo ti mo kala to kede lei lo wadi re iti mamu shafi igba gbonu iti maliki igba gbonu maliki eh wa abi hani bada thumma a mada yuqalu abu ani fa gbagbo amadu gbagbo gbogbo nti mo so yi ba won mere ni si gbagbo nu ta le yin fi ti yin jo wallahi akini gbogbo nta so yi nti mo maliki dole lori nu nti abadi dole lori nu nta abu ani fa le ibnu temia ni e ma ro pe mi na le ni asiwaju o mo tapo la todo abu ani fa mo tapo la todo maliki mo tapo la todo shafi mo tapo lati odo ta ni o ahmad awon ta wa da ko yi maliki ku ni 795 AD nta wa nbe yi ahmadu ku ni 855 ewo lo to ku
Abu Hanifata, Abu Hanifata, Abu Hanifata, so wa bi yo. Ko simbe, okay. Abu Hanifata sa go won. So bi won se to tele la won Imam Shafi'i. So alayhi rahmatullah. Bi gugu won se tele la won lo ku. Faini tabata sabila fa huwa fa ba ti tele ojo na awon eleyun o ti mo nanu o si soriire sugbon to ba ele ku nbe o ti ko lojo ona nu eyan sori gunun kan lakida nti alusuna dole lori nu tori asiko mo fe ka bere bere ama ka to lo ani sa le se ku si mo salasi ki la buru ti nbe nbe enu wa le mo fe ba po gomina wa loyo state tele won soro pe eyin e je awo e je face reality aleyan afai e mo ma paro pa won eyan ma se ri bu be ten te la wa fun bi dia anu yin se mi o okay gomina ku orisiri siru mo e won bule ti ku tele lati kini won ojo won so jade ni e won ojo won se kini okay ka dro lori nta gbo lati jeta aburu nbe bi ke koko de oku mole ke ma lo sin kilo afa ẹni ẹkọ orílẹ̀-èdè gidi kakao a mọ̀ orílẹ̀-èdè kakao kankan gbọ́ mọ̀ ṣùgbọ́n kí ló fà á ṣéyàwó gómìnà ṣe mùsùlùmí ni ṣọmọ gómìnà ṣe mùsùlùmí ni ṣẹ́rù islam bá ńlá fẹ́ gbé pàdé ọlọ́run síbí mẹ́tọ́dọ̀ àwọn kristian náà ni pé wọ́n máa ṣe wékìpín kí ló mú gómìnà èèyàn kú sẹ́kọ̀ọ́ yẹ́rà kan bí máa ń gbé yàn rinṣẹ́ pọ̀ gan látẹ̀kọ̀ gan tí ọba sọ́kọ̀ gan kálọ́rọ̀ kó dídí gómìnà so ti me yan ba rin se bola teko lati jeta won o ti gokun dele won o ti gokun dele rabbi bani kon ala usina fatar biatu aula diwa jibatu fi kulli ahya Auladi wajibatun fi kulli ahyan. So mo wa dile oku o gban bi kan won koko wo kini won ma awon yan ma wa gun ma se ilana christian nu anabi ni ninu hadith abi urairo to ku ba ti ku asire u bil janaza e ti lo si oku anabi ni to ba je pe ni re ni fa khayran tuqaddimunaha ilayhi dada to sile ti lo ngbe pade to e pe ni bi ni e ti gbe nkan buku laarin yin mu e de oku muslimi mele e wa wo lati jeta e wa ni ra wa afa kankan nu gba afa ti asumo lowo ti asumo gugu e ti asumo joba kaluku na da le ni o e sa ja da ni tori pe loju aye na to ye ku won ba sumo won pelu oto oro o ye won ti le so fun pe is koda o ye won ba ja pe e wa e ma fa lowo anife yin dada a fẹ́kẹ́ sórí ibu inú léyìn ẹ̀tún ṣe ṣerú ìsìlámù dáwẹ́ gbé lọ ṣerú ìsìlámù tí wọ́n rù gbé lọ́nà tọ́jà ìpọ́lọ ní wà náà kìtùbù máa kọ́ dààmú wà á tààrọ̀ ọ̀hún ọlọ́run ní gbogbo ń tẹ́ ẹ ti ṣe kọjá lọ àti kọ́ lẹ̀ ìyìn tí ẹ bá tó ń dá lẹ́yìn yín a máa kọ́ tí ìyàwó àtọmọ àtàwọn tẹ́ ẹ fi lẹ́sàyé ọ̀dà ṣerú ọ̀ràn báyìí ṣe kọ́ lẹ̀ fún yàn ẹ bèrè pé kí ni reason tí ẹ fà á tàbí tí ìsìn gómìnà ẹ jẹ́ ọmọ apá ọ̀rọ̀ sọlẹ̀ ń wá ẹ bèrè sí ìsìláàmù nú gbogbo àwọn afáwọ̀ adákẹ́ yẹ̀wò wá ń darí ló fi jẹ́ pé gbogbo owó lọ fẹ́ christian tó ní ẹ ti fi ìsìláàmù ní afẹ́ wọn bẹ́yìn ó ṣe rí ni o sórí nǹkan gbogbo ọmọ nísìnyí kò sí mùsùlùmí bẹ́ẹ̀ o gbogbo ọmọ kò sí mùsùlùmí bẹ́ẹ̀ o hello wa alaykum salaam yes orúkọ mi ni àlùbọ́jú àti ìṣẹ́lẹ̀ náà orúkọ
قدنا المدير أجيكني. آه بامي. Baba wa almudir aya e ti mo ke phone le yi o special mi ma binu baba alekumullah eyan afa won ijoba afa orire won ti godna ex godna won ti won ti mo gba ti mo o won ti change e won ti change o alhamdulillah dagbara olohun o ti won be mo o alhamdulillah gbogbo awon afesin o ti de o gbogbo awon afesin àwọn tẹ́sì jẹ́ lógún tẹ́sì jẹ́ paọ́rìtì wọn ni wọ́n dìde o. ni wọ́n dìde but àwọn tó wó jẹ́ lógún kọ́. àwọn èèyàn ò ní dìde tó bí wọ́n wulẹ̀ sí fún ara sí ẹtí mọ́sálásí tiẹ tẹ́lẹ̀. nígbàtá wulẹ̀ sí wọ́n ti sàwọn sẹ́wù mọ́sálásí tẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni. àánà kò là. àwọn tọrọ ọba yé wọn máa ní ẹtí mọ́sálásí wọn ti ànábì sí wọn mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ o. aláwọ̀ pa kí ó yé wọn ni. òun ìyẹn lọ ẹ̀sẹ́ǹdì bá ní o. ẹ ṣe àdúgbò o ọlọ́run máa gbà fún ọ. àánà kún là. jákun lọ fẹ́ràn. àkìrá àwọn kúnlẹ̀ jẹ́ jákun lọ fẹ́ràn. àwọn afa wa ni ń pè wọn o so àbáwa àlùmùdí ìrà jíngìnni ṣé àwọn bí kan àwọn ni ń pè wọn. ìjì ò ní já sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ pọ̀ mọ́ náà torí gbà mo gbé sórí facebook yìí pé ààyè bá ní sọ gọ́mọ̀ sí gómìnà sí mọ́sálásì ìṣèbí tẹ́ máa ń sìnkú so mo rá àwọn bídí àkẹ́ tẹ́ ẹ kẹsì fẹ́sà nàbí bẹ́ẹ̀ ẹ ṣe bunú bẹ́ẹ̀ gẹ́nẹ́ wọ́n sànàbí mọ́sálásì ìgbà wa máa kẹ́rì wa kan ṣùgbọ́n ọlọ́run ti ṣeun ọlọ́run ló ní káwọn àfẹ́sìn òdìde kálukú wa èmi náà ti mọ̀ yìí pé wọn ò sí ẹ́ mọ́ èmi àti mùdírù gan mùdírù sọ fún mi kó tó di pé mo bẹ̀rẹ̀ pé kò wọn ò sí wọn mọ́ o sí mọ́sálásì o gẹ́gẹ́ bí rúmọ̀ tá a gbọ́ o alihamudulilá so ṣùgbọ́n ẹ ń kó wulẹ̀ tóbi tó bá ti lọ sùnkú mọ́sálásì mọ́sálásì ẹ̀ lè kírun bẹ́ẹ̀ mọ̀ ọ̀rọ̀ ọjọ́ mi nu tó bá ti sìnkú mọ́sálásì ẹ̀ lè kírun bẹ́ẹ̀ mọ̀ kí ẹ̀nà wọ́n ti lé mọ́sálásì yẹn kọ́ ẹ̀sìn má jẹ́wọ́ súnà nìyẹn má jẹ́wọ́ àádẹ́ ṣàlàyé fún ọ ò lè rí sí bí gbogbo yín náà lọ wọn lù ní saudi wọn ní makbara àáfà ń kú àwọn àáfà àgbáyé wọn ń kú wọn ò sí maliki mọ́sálásì òun ò sí ṣàfihàn o sí mọ́sálásì o nítorí ó fi pé tó fi mọ̀ pé títànà bí ó nídìí ni o sọ́gbọ́ àwọn ìmọ̀ ta ní ẹ̀sìn mọ́sìkì tàbáwọn sàbẹ́ ta ní ẹ̀sìn mọ́sìkì nígbà ọdẹ́mọ̀dé náà ò rí makbara ọdẹ́mọ̀ká ò rí makbara ọdẹ́lẹ̀ haúsá ò rí makbara kí ni ti yorùbá islam bú kúlẹ̀ yorùbá ṣebí chief of staff kú ń dòní àbẹ́ òní tó kú àbákìyárì makbara kan lọ sísí ọ̀dọ̀ tí ilẹ̀ tí wọ́n ní àṣẹ gbogbo kálukú tiẹ̀ wá ń dábàá bí wọ́n sì gómìnà sí pé ẹ ń tọ́sẹ̀lẹ̀ ni pé ibi tí ẹ ń gbé gra ni wọn ìgbà kéyìn ò sì kú bẹ́ẹ̀ ẹ àti ẹ̀wà rẹ̀ tí ọmọ àbàkọ ẹja lọ makbara wọn ò tiẹ̀ wá dákọ itẹ́ bí ẹni pé kò sí lára ẹ̀sìn wa kí sì nípìnlẹ̀ ẹ̀sìn itẹ́ mùsùlùmí gbọ́dọ̀ ni ni ẹ̀dákun ẹ̀jọ́ ń torí ìtọ́lọ́run àwọn tẹ́tà ní láwọn àdúgbò àkíkọ̀ fọkànbalẹ̀ ẹja fẹ́sì reality bí ẹja gbogbo ẹ̀yin gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ̀yin olówó wàláhì nínú project tó yẹ ká tètè ṣe láyé òun lọ́rọ́ tẹ́wà o àwa là ń pariwo súnà tá a bá ṣe tá a kọ tá a nílẹ̀ kódà ìjọba àfilẹ̀ kankan àmọ́ sílẹ̀tì ni ẹ̀ ń tó bá kú lánà súnà tá a mọ̀ ẹ wá sí bẹ̀ tóró àǹfààní bẹ́ńbẹ́tọ̀ pọ̀ káyì sí fẹ́ǹsì káyì sí kọ́rìtì bẹ́ẹ̀ èyàn bá kúkú wọn ní itẹ́ tá a fẹ́ máa ṣe 70,000 láàmà gbà kọ́bájọ 100,000 owó tá a lè dájọ owó òkú gidi nu téèyàn lè ṣe ó kójú ká wá sí yọ̀bọ̀yọ̀bọ̀ lọ ìtàwọn haúsá ní nìkan lọ dáájú nínú ìbàdàn yìí o táwọn haúsá ní ọ̀dà ọkàn sì balẹ̀ ẹ wá ní ti bá sànà bíi wọn á dákọ àwọn sẹwọn ṣiṣẹ òun làgbájá sànà sẹwọn yìí ilẹ yorùbá ti ń ṣe sínú kínní ṣebí nítorí pé ara rí sẹtí islam fi ní ẹ má sin òkú máa sí ni pé ká ẹ kọ́ tẹ́ ẹ bá ti ṣe ẹ máa jọ́sìn fún kò sí aburú ọ̀padà ṣẹlẹ̀ ṣebí ń bẹ́ẹ̀ ti mọ̀ yìí pé sàárì lè wulẹ̀ ń sìn sàárì náà lè ń wá kí n ti ń pè ní tọ́rì ká náà ní kẹ́ ẹ máa wá orí pa àwọn ẹni ọlọ́run káàkiri àwọn sàbí ò sì wò orí pa àníbì kí kí a máa láwọn ẹlẹ́kọ̀ọ́ ah wọ́n ní sí ògá wọ́n jókòó lórí kàkà kan ẹjá lọ bí kàkà kí lẹ́ ń wá lọ sí nìkan àṣàrù náà lè ń wá káàkiri àṣàrù náà ni tànàbí kí wá lọ fà á nígbà tó ń ṣe ọlọ́nkú sọlọ́lá alẹ́ wasalama hello náà mo wà lórí ètò but ibi tẹ́ ẹ pè sí
e ba pe direct call ti mo tag yen gege ni e ba pe to ele o ni soro oke so igba ta na bi ku itapon be mo ko ti awa tele sugbon bo olon ti ni won o change bi ti won si gomina si abe ma pariwo ka ki na ni ko to do la tele boyo olon le ni ko sise olon si ni pa won yen ti dide awa fa suna na na ko gbe sori platform ka ki ti ka lu ku npe pe dakun e ma si gomina yin o ko ni pe genu si owo won so anabi ku won bere pe bo won o sise eri po nbi yo abubakri lo ni e wa nbi awon anabi olon ibi to ba lore julo lo ma pa won si ibi to lore fun won ti ave so lo ma pa won si anabi so pe bi ta won anabi olon ba ku si ibe ni won si won na ma si won si won ni gbe ko nbe won shift e ba se gbe kan ni e fi gbe bi ta anabi ku si awon anabi olon nikan no la fi so fa yi pe gula mama de sanabi olon toilet lo ku si won o si sin toilet so yara ya wa isha anabi ku si ngba na ki se maslasi yara ya wa isha lo ku si senu mosque o si la ya anabi se bi yara isha lo ku si odo ya isha lo ku si awon ti won we anabi ngba awon to ani da let go enta pin soju ati pin na assalamu alaikum wa alaikum salam wa rahmatu na e bu se na daza yes ani daza ni soju wa kuli dale aku wa kulu dale aku Nina di fati la ilayo pare amadadi la wa ilayo pare ada pero yo pare amadadi la wa pero yo pare eya wa de ko apuni puni apa o ko du wa wa la o du wa apuni puni apa o Baba la o lo ndifa. Ma sha Allah ya ji. Eku je na baba ma ba wa pe. Alama mi. Olo o su to lu ma te ke ri si ja na gba olo. Alama mi. Baba wa ji ma se la gwa. Pe ti olo ko ba pa na ada ko re. Ko ba le ti na le fa fa ko ba ji ga. Ti na na bi lu ma te se inshallah. Alama. Okay. Well, it's a little bit, you know, different from the topic you asked. Oh, yeah, don't see the topic they asked. What's your la? Okay. No. Hello. Assalamu alaikum. Kila wi ah in bo yin ma tele na. Ya tin bo mi baika. Mo tin gbo pada. Yes. Oni se koko funo. Oni eyan bi eye le. Abi, you know, awon pa be ni ja bi eye le awon alanda kon ti o ni ko sara mu se ni o bi so. Okay. Ani ke se koko le ko ni ni na. Ni eyan bi o o ti se iwo so. Ko ba ti kwa koko kan. Ti ti ori. No. So he buried one berry. My dad, though. But Lori or all, if it's not a big pussy, in tough and no, near what bear he bear, once he's a big bear. So to your bed, also need the Tiamis and Bakri, Tiamis and Umar. He bear, come as last you call me bear. So mo ta ti ko ni be so eh ni e ko ma comment
agbese ni kankan se ri ko to ba sele lo o ti sele lo e ja gbagbe re so ko se ni kan ti o ni bi ti kaluku wa na ta ti jo serawa ta ti n se lohun so e je ka gbagbe islam a le mo ra wa lota te ma ti mu ni lota mu group dorogbo ko ise sin mo nkan mi wa nbe wallahi nkan mi ti wa nbe e ro esin o di wala o to ba e ya le ri nkan bayi kalo mi o si lona mi so you see problem kolon ko sa fori ki fun gbo wa so assalamualaikum wa alaikum salam hello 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 assalamualaikum wa alaikum salam na okay e ku eto afa yes sir ok ça je vais faire des réunions non mais pire ok ça papa tu m'as appelé là ni que because of boy chicken tu devais faire ta colère idée tu vas devoir faire ta colère mais après si agolier me dit on a tant de choses mais tu sais aller si ils sont liés au besoin de tout ça vous pouvez en milieu mon rescue casse au besoin de tout y a ton corps du sublime élément ça nous convient qu'à la tansa tu vas casse au besoin de tout ça tu mais man se ka bi se so yi o ka wa nkan pe ye ko le so ji e je ba yen ni apa o da inshallah so e je ki clear mo ro pe ti to da na bi yen o ti clear bayi bi pe o nse olodun inu ma sa ti ko won si si o te ba si wo gugu o to ba lo maka ti e ba se po ba se lo ti e se po lo sere o o ri pe a to ba lo se ni kan loku won se debi pe ko si bo se le kirun laye to le koju be olodun ni yin ni wallahi joba sa du se debi mi pe ko ti e o ko ma ko se n to le kirun ni ma se to le koju bi sari anbi wa but opolopo si lo ni ko mo yi pe bi an se nu so olodun o sa nu wa e ma ma compare in to se le sana bi un ibi awon anbi olodun ba ku si ibe ni oro po eri si po ta ma ko de ma mali kita ko sugbon yen oni bi dia e ma gbo la fun tori pe sari le wule njo sin fun kuguri yuna ni yin sare lebe koda o ku die o ku bi jo melo kan ta na bi o ku bi abi jo meta bi jo merin tara na bi o ya gan ana ah o du mi mo ro pe imo ko won ni pada ko won tinje tori mo be so awon oro kan elomi o mo mi lo tun pa ko anabi sallallahu alaihi wasallam se ro pe islam o ra wa dani o so lo won wa joko bayi anabi wa joko mi mba anabi wa fi kale ba anabi wa ni pe awon awon sabi sa won ko ki sa si ko tu ba nile ki anabi fe so anabi wa ni qatalallahu liyahud hello hello wa alaikum salam naam pa e ka ti te ni mo fa so ko ta ti le na ni ni ko fa so ka so so ro e ka ti si ki ko cho ba so te ni le ni ba wa e le ba wa ti so ro ni ye ti ya ya ne wa ti so lori oro ni opo so yin na ni okay e mo ri madan re madan re madan re alangba and like afi awon kankan kan ti won ba le to ti ja nigba ti adere madan re ati pe ti wa ni esen si ro bi ti ni sibuma to wa ni o ki to wa ti fa ni quran so e mo ori madan re ikanton ni so ki mo so na anabi wa bo sita anabi wa so yi pe qatalallahu liyahud e je n pa fonu yi so anabi ni qatalallahu liyahud abi je file ko ni olodun ba ka da han yahudi anabi ni ka da a e pe e mo ti mo qatalallahu ittakhadhu qubur anbiya'ihim masajid to e pe ta wa anabi olodun to ba ran si won ti an ba ti ku bayi ibi ti an ba si won si won o si lo ma mu be ibi ti won o ti ma kirun won lo so di aye ijosin ka da fun o tanabi to si ku bi ijo melo tanabi o ku iyawo isa ni gbogbo tanabi so ko da ti e ba si awon nkan tanabi so awa gbe ti e tun na ni yen wi pe a fe gbe sari anabi gade bi ta ko ti o gba yo mo sugbon gbogbo bi oro sari e ba won to lo be sori bu latara sari awon anabi olodun tanabi so o ya je ka ruku na ka wo re ko anabi se pe ile elomi awon mo ni in tanabi so ni pe ka ma kirun ni makbaro si makbaro won ni pe sare kan ni asin me ko di meji ko di meta in ba clear be na sugbon lo je ni ko fo bota
koni ma gboro na bi ti na ma kirun ki se pe ma gboro pe jamu ni plural ni pe sare kan ni si lo si bi kan e si le kirun be e ri to wa nbe a wa da le te bi fubota a ma be ke fubota ki awa ko boyi iyen ba lori oro ogun so yi aba won ogun mi te ta le se pelu awon nkan be mi to nkan be mi Allah akbar seri alhaqu ahaqu an yuqal ododo o ye ke eyan so bo ba se le ri kokoro to ninu sharia islam ninu sharia islam en to ba fe bo ta to fe ma soro awon afesin ni en ti en ba bi lere bere esin faqad dhubiha bi ghairi sikin won ti du life yo be du lorun won ti pa and elekeji enu to ba fe ba wa da si oro da wa ti o ma pepe wa oju e o ti sale sako yen ninu tira ni wallahi ko si nti o le fi hadith anabi ati qur'an to ba ma kankan yen mo so pe se ri ah te ma ke kini ta o to ma ke yoruba rara in te so ni pe hadith anabi o se solve problem le yoruba yo ba je ti tawon yen ba so fun yen pe ah eyo ke yoruba ni o fe kabo sinu ki se ke o to pure mo te ba ti ah o to ni yoruba o ke yoruba ni ah o ke ke o to pure mo nu o ke kini ma ke o to pure mo te ba ti lo fe ke yoruba ninu oro ni wi pe oni mimo o ma awon oro to le so lawujo to je wi pe to oba so wa la ni oda le to si mo ke awon eyan ni gbo aye o wa fe bere si ni ma salaye oro yen pada eyan re ni ba current pada wa e ma gbo awon oro fitina anabi na o hazaro wa o wa ninu oro ngba fe ma koro awon sabe ni bi so oro awon sahaba nigba ta anabi sallallahu alaihi wasallam mon beau ninu oro abdullah ibn mas'ud radiyallahu anhu ki se bi ton ton wa na abdullah ibn mas'ud ikana wa sabia nabi ni kono ba le kola ko ba ni yonu si oni an gba ta wa fa nso ro pa pe imam tafsir won ni to wa imam tafsir ipe anabi sasala imam bawo eyan soro ala qadiri ukulihim bila ka won ba se ma e ma gbo o won amoro blab na basi wa ablab masud oni ma anta bi muhaddithin qauman mama bawo eyan soro ka to je ipe la tablughu ukuluhum la kaimu oni gbe illa kana libadihim fitna abi ko je ko we fi da tawon yo da fitna sile mo fe gbo oro ki se ko o muru awujo bi ti mo nso yi kini di ni wi pe aman ti won pe ni ogun ile yoruba ne jo bi asi ajo lo obun mi awon laruba wa na ni ogun e lo ka adab e lo ka literature laruba wa ni ogun ti a ma n se to ti ye bayi ti won ma n se won mo awon amo kan be ti laruba mo to je pe ta ba fun tenu bo àwọn oníyẹrin ó rò pé àwọn lọ́fẹ́fọ́ ni mo ò sì mọ yìí pé ọ yàtọ̀ sí yẹrin tẹ̀bí ń bọ̀ ọlọ́run gbàdàn bí ìdè lójìṣẹ́ nǹkan yẹn wà ilmu kìyáfà wà firọ́sà ń bẹ àtòrísìírísìí ọ̀pọ̀lọpọ̀ àwọn àmọ́ àwọn lábá mọ̀ ń pa ti bù bí yẹn ṣe tọ́jú ara ṣùgbọ́n islam ń bọ̀ ọ wá pẹ̀lú odidi ìgbésí ayé ni kò wà láàbọ̀ tẹ bá ní agbègbè kan bẹ tí islam ọ̀ sọ ìsọkúsọ lẹsọ ọdẹ báwọn èèyàn lórí aburú àwọn sàbẹ kálukú gba islam ẹ wá bèrè pèsè nígbà táwọn èèyàn gba islam tán ǹjẹ wọn padà nú àwọn wọnranwọnran kódà nǹkan mí bẹ tọjọ wípé ọdà nù nǹkan tí wọn ń ṣe tí islam ò sì wọgilé àmọ wọn fílẹ nítorí àwọn òrùjú tó lè ti bẹ jáde tí wọn bá bí ọ léèrè béèrè ẹsìn ẹnìkan béèrè kan lọdọ àwọn afọwájọ kan wípé ẹ dákun sóbìnrin lè fọṣẹ sórí sọ lè fọṣẹ sírun àfọwọ́kẹ́dá ni pé ó lè fọṣẹ sírun
la même pas ha avant au tête wa ga awon oka kankan ti won ni se koni ngwe ni se bi yo yo o se sori ngba tan to wa so ba na yen to wa ri pe ah usta so ti e gbon ti an so ye ni la yan ni ke o se bi bi si run pe ti e ba bi si run nkan ba ni o se le si run en to ba je oni wa to ba re mi fan won e sare du bere si yan ke yan han pa kan o wa ma bere ene kan ni edakun sa le lo eyele ene kan ni edakun sa le lo langba o wa lati fi se kini lati fi sogun soye lona wo yo wa ma salaye ninu sharia islam islam wa lo didi an lo nkan abe mi lati le fi sogun anabi o pepe si sallallahu alaihi wasallam ke lati le fi se ogun yala inu ogun ti islam le egbodo se ni tori pe to ba je yi pe ogun isura pe kaburo ma se mi awon eyan ma lo nkan abe mi fun isora islam ti gbe iso wa ogba won adura ta se wa afa to bo ni ah agbara adu oka eni ko bo ta ka mo pe fa lo fe te ko so bi tin lo ko bo ta ka mo pe fa lo fe te tori e ngba ta nabi se ba won eyan se sura won di onde won di orisirisi nkan won fi nkan abe mi se nkan sugbon nabi wa o si gbe wa ke nkan yo e ma se laaro te ba se laaro iso bayi le ri nkan yo te ba se bayi ni role olohun o so yin sawon sabi ti e tun wa lo bi nkan abe mi kan agbawon nkan te ma se won o lo be iyen je point number 1 ninu awon nkan to je pe islam ni e ma wa so lo bi kan e ma wa gbara lo bi kankan junu esin yi lo tori islam ti wa complete ta ba so ron pa pe eyan fe mo nkan ka gbo wa ba okay ka so pa isan gan ka ko so pa isan se won le fa awon pepe ye nkan kan se wo se fun yan iwo sa ona wo ne be gba se ara ye awon ni e lo pa pepe ye e si mo le yoruba ta wa yi pe almost 90% in to ba ti odo yoruba wa e bo lo pile le yoruba yo bo ni nkan kan ti won lo mo wo le mo mo die kan to ba yato si pe ajagbo ase yo bo ni iwo kan ti o so mo nkan kan won le ni sori kini yo idi yo gboro kan le so ma won to fun ani pile re gbe ngba ta won ba ngba anjanu kan lo fun won tori pe ki sise mi islam ni e fi bere pe kini ga o so ra won agbo yi o wa mu lo mo okuta kini kan o gboro fi si inu o gboro se bayi koda won le sa eroja nkan jo ti o ni si nkan e bo nbe won le ni ewa ebo araba ewa ebo igimangoro ewa ebo kini kan ewa kojo papo sugbon nigba te ba n da omi si e gboro semi abi e gboro mi te fi ko kini si no oru tan e ri pe kini e bi on to sugbon a wa ma pada sinu urufu yi pe yoruba nibo ni source gbogbo nti yoruba n gba a ma yi pe e bo lo pile awon anjanu won ma nkan ti won se o mo ro pa gbo yoruba mi ye dada to ba tin di pe e gboro semi adua wo la nabi fa to ni ka ma semi na to ni pe a gboro mi nbe islam o gbe nkan to le lo le aba en wa ni a e da kun kilo le ndi we mangoro kilo le we bi we kini ka se bi gbo alali ni won ka ni pe tin fi gbe le na tan o iseju marun lo gboro lo mo si gboro fo mu apa ni anje anu ti fun ani kini ka ti wo le ma di o si ma di to fi se be le je pe ogoro nkan le yoruba kiyan o sa fun se ba se pe yan na ba ni nkan mi awon nkan le yoruba to ba pure to do loju ti o si le bonu islam o so ko o le lo fun wo se bi ka ja in bi waju ma si oro mi bi igi ahun benbe ogun bani ewe ahun pe ta ti ba re awon ma le ni se pe ka to e ti ma so pe ma lo ye kini ka wo o ye ege ewe ahun o ye se ko jina si se la san fun ami mo agba pe o ma se ewe ahun epo re kini ni o tun le je weti si pe fi sa gboba ge orongo wera si ka se papo ke yo mu ka gun o jade iyen wa nutra sugbo to ba ni nkan se pelu abemi yo bo ni kini kan
ti won gbagbo nbe ibi ti e ti gbagbo on e bi ni si source si islam ni ti ba mo to pile le yoruba to ba wa da oloju elomi awon ni oda na abere ta won doctor drapo ti ba won bi to ti pile lodo ebu kini problem won ko chemical ko won ko kini ka ko won ko orisirisi ko amo na won ko yan labere ti won do lori formula ni o do lori formula to to clear ni o ko si ru dun ogun ebo iwadi to jindo ni o e je ka oko amo se ti ma gbe bere wa awon afa gan mo analyze e e ba ti ra ba ti sare nbe si bere won awon afa ma soju re bayi pe sori in to bere to ba lo bayi to tun money to ba lo bayi to tun money eyan sare nbe si bere ti ba be si bere yo je gi and ti amba ti gbe kale pe ko je mu fi ko de do bi ha de go re sikin won ti pa life of besi lorun bayi yo ka ma bonu wa la ni yo so ta ma bo ta ti eni ti mo nso boye egbo mi ye kini won ogbo yin be eyan bo soro ti o clear wo ni o ni gbo mi ye won ogbo yin won ogbo yan ye ni o ki mo sala yi lo so ati mo pe ewe to pure bayi but opolopo nti yo baba ke yen ko ni di ka wa di inira inira nbi aisan ko ti wa lo bi ebo tura mo pile bi ta wa amo pile le yoruba ta wa ko wa si nkan to ba si islam da da to islam to to ibi to ba fo lohun oba re ko da ni gbo oku do meta ta na bi oku anabi ni ahsinu billahi dhon ahsinu dhanna billah la yamutanna ahadukum illa wa huwa yuhsinu dhanna billah anabi ni eman yero to da pe lohun oba yin ene kankan yo gboro faye le afi ke lero to da pe lohun islam to ba gba yi pe ohun ni to ta solution si gbogbo ki lori ta nse wa si pe ah islam lo na abayo si gbogbo nkan to wa ni ko so na abayo nu islam mo awon kan me islam si lara mo fa ninu nkan ta le je bi won be awon afa ni ani principle awon nkan kan be ta ma nlo ninu eri ani al adillatu al muttafaqu alayha awon ta le lo ninu esin ni pe ki le ri ran to bi se ba awon afa oni eri mi ni pe mo ri ninu qurani enu awon afa ko lori nkan merin ti mo be so yi mo ri ninu sunna odi meji mo ri ninu ijma mo ri ninu qiyas enu ko le lori o wa ko awon eri kan ta ma nlo ninu esin sugbon tenu o ko le lori inu re ni ale urufu wa inu re ni qawlu sahaba wa oro sabe ti sabe ba soro sa le bi se ri inu esin inu re nu ninu re ni amalu al madina inu re lo wa but ka wa lo si bi oro ale urufu culture ninu ta ma fi se ri ninu islam e ri alaye temi po lori oro emi se re be si question in salaye dada ko le ba yi o ninu ta ma fi se eri ninu islam o ni kini wa urufu culture kile ri wa awon afa wa gbe principle kale yi pe ale urufu wale adatu so ori culture te ma ni kilo to bi se nto se oni no bi e ti ma nse ninu eya wa nu kile ri eri mi ni pe ba ti ma nse ni awon afa lo lo wa le bi se ninu esin o wa ni majemu won ni kini majemu koko gi principle yi mo wo ale urufu sori culture wal adatu yurjaw ila kulli minhuma ama pada sinu culture pe kiro to bi se ba npe e wa ile yoruba la wa nkan yoruba mo fe lo fi kulli hukmin ni bi gbogbo odajo hakama bi ishari ti sofin sofin to se walamu ye hudahu sugba ti o fe nu alasi lapere islam ni e se daada sawon obi yin islam o fe nu ala si se daada sobi ko so pe lara aro e ma ra miki meta meta fun e ma ra miki meje meje fun o ka ni se daada si won awon afa ni to ba be se daada sobi re a wa pada sinu culture wa pe lodo wa kini e fi mo yan lo ma re won ni ase ri ninu odo ti wa o omo ti o ba won wa be obi re wo le kan laarin ose omo bu ni
tabore nti olo be bi re wo laarin ose ninu ru awon eya be a wa mo so mo pe o ti se ya ro ti se ba re to ba ni kilo de ani kura ni so bo ko lo mo be owo le kan laarin ose to ba ni ha aya wo lo so be a wa ni culture ti wa la tele ah eh ti get here olorun je gbo mi dada o hello assalamu alaikum alaikum salam ka je kwa de ara o ku se la ga o na Allah Allah onijo ran yi o ami o adu ko Allah o Allah o ba se le tan lori o Allah eni je ti ma so Allah onijo ba je ti ta ni bo Allah onijo ba je o adu ko o ami sa e jo ibe mi te mi ni pe ti papa ti ma pa le mo fo ti so gun ni ti da ba ni wa ah iru aje n pari re da ko ejo n turo Olorun o na mo n so lowo ejo n turo Olorun eh en ti pari re e da ko ejo ejo n turo Olorun e ma binu so oni pe a wa so pe culture ti wa o lo gba be oni a culture yi bi bo oni pe islam o so ba pe ka mo fun mi ki meta meta lojojumo awa fa la pada be oro ti mo n so en to wa nu ti a ni o to yin ba ko usul fiki de bi kan oni o to le ba won digest islam ni asira so bi wa ni lodo ti wa si ni to mo oba wa we obi re lekan na ni ose omo yen ti yapa obi re a ni pe o ti yapa obi re omo abunyo tori pe quran so ko bili wali de ni ihsana nbo wa je pe ninu culture yin o ni pe keyan lo be obi re wo lekan lo se lo to le gba lomo dada ti islam o si soro lori ru nkan be a je ko da ara pe ko si dada so bi re nu sugbọn abani lodo ti wa idoba le lo bi ma fi ma mo pe omo re le yan a ni ayan lo ma tori pe islam ti wo gile it islam ba ti wo gile urufu olo be ma ka wa pada in te yan ba to ba je yi pe culture lo ba se ni ewo fun pe ai je lodo wa ai je anabi na sa won kan le wo fun ara re seru nkan lo tu ma lo be ala ngba lodo ti wa ai je islam da kalu re to to sugbon urufu wa ko da en to ba gelegbe wa a le mo ba se bo lo se wa ni no fi sogun tori pe urufu wa ga po anya ai je lodo ti wa tata ai je lodo ti wa en to ba je oju eni bi lati ma wo ke inja anya inja langa urufu wa ko tora le lo urufu la bala tori pe islam mo ro pe mo ka lo sidan ko wa ku awon eranko ta nje pepeye pepeye anje adie anje won ni salifa die se ogun soye a ni oke kile ri to fun mi pe ti ma lu adie o wu lo bu soye ati pe mo wo se won ka bere bere na se ki o ka ni anefa die se eyan fe de se ru ni a ni pepeye se eyan fe de se ru ni si won fe gi ori adie ni se me pa kan kan ki han ni awon kan bere yoba ti o le bonu salaye re ka gbo iwo lo so ko le bonu salaye n to kogun so ye n to ka wa so bo ye bo wa bi abi o si nbe ko si ti je pe n ta gba fi n je ko abi ewe lo wa o so fun a pe pepe ye eran alali ni ale je suba ale galangba tori urufu wa ko culture wa ko islam o de so lo be but in to wa je ẹyìn ìta lè jẹ gẹgẹ pẹpẹyẹ ẹnìkan ní sàlẹ fún pẹpẹyẹ sọgùn sọyẹ a wà ní ogun sọyẹ ṣé kó kọkàn pa pẹpẹyẹ fúnra rẹ kọkàn jẹ ìṣẹ́bọ̀ wulẹ̀ ń jẹ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ní pẹpẹyẹ wúlò fún ogun sọyẹ bí ìgbà tíyẹn bá ní aaa sórí tíyẹn bá ń jẹ apu ì máa ń fọ brain ṣèmi ìyọ̀ lọ́rọ̀ apu yóò sì máa jẹ tí wọ́n ní pẹpẹyẹ wúlò fún ogun sọyẹ ṣèbó sì ra pẹpẹyẹ yóò sì máa jẹ àbí but ọwọ́ ní sàlẹ fi ṣe ogun sọyẹ sàlẹ fi ṣe kí lọ fẹ́ lò ń bẹ kí lè rọjà àwọn ni ẹn sí gbogbo nǹkan lẹ́yìn ò bá ní ò ní kí lorúkọ rẹ ní ìwọ sọ ǹjẹ́ ò ní jẹ́ àmọ́ torí pé ìrújú náà padà jẹ́ àmọ́ tí wọ́n ń pè yín yorùbá pé almost 85% tí yorùbá ń ṣe ẹbọ pọ̀ nbẹ́ o ọ̀rọ̀ yorùbá ọ̀nẹ́bọ̀ nù o iṣẹ́ yorùbá ọ̀nẹ́bọ̀ nù o nípìnlẹ̀ bó lẹ́nu kó ṣe wá gbé ọ̀rọ̀ wọn tí wọ́n pẹ̀ sáré bá díẹ̀ sókun sọ yìí abilé rè pé kí ni wọ́n fẹ́ papọ̀ mọ́ sọ́nà ká tó lè sọ ẹni tí ọba sọ lóògùn sọ yóò pẹpẹ yẹ fẹmi yóò dá kọ rẹ fún mi báyìí pé a wà mú èkìlì kan bí pẹpẹ yẹ àwọn abiri wọn bẹta náà mọ abilé rè a tún wá lọ mú kinní kan a wà mú kinní kan a mú gbá a mú awo a mú gbá a má wà wà nkẹ hàn ṣé n tọ́ kàkà lẹ́wọ̀n a jẹ́ pé lóògùn sọ yìí ọ̀dà ṣùgbọ́n ọ̀kan kankan fún ọkọ̀ abéèrè béèrè tí ó gbèrú ju wọlé láyé kò lè ṣẹlẹ̀ ẹ ń bá bẹ́ sínú rẹ̀ kéwò yé toró ti mọ́rọ́ àwùjọ àwọn tó wà báwọn àwùjọ àwọn tó jẹ wípé ẹ bọ́ gan nípìnlẹ̀ wọn
awon yan fe desin ninu na awon wa lo ma hold your pe eh won ti la le sogun soye bon kini ya stick to wa fi fun won kini nkan to fe fun won gege bi nisan pe iru ogun soye mo so nti ole gbono bo la ti fe debo ma awa pada yi pe kilo mula ka yen gan ku se imo lolo fe mo imabi ah ah si ba won aya ku ani nbe tolorun fi juwe fun oyin te n gbon sori wo lo wa kini kaaki to ba je wi pe la ka iyen fe lo le die ma mo oyin daji bi o kini lo yin ko ni di pe gloruko re wa ma ka won aya tu mo si awon aya tu mo wa allamaka ma lam takun ta'lam wa kana fadlu alayka azima suratul nisaa ko no aya 113 abi si wana wa allama adama alasmaa kullaha eh awon aya rabbi zidni ilma ma kasino mi zamzam kasino mi kinika ma mu to ba je sugbon lo sora awon kankan be to je pe ogorogun so ye tawon afoma na fe lo ti won pe ni liamu anjelu ni an lo di ma o lo je pe ki wa lo mi yo se bayi nbenu won nbenu awon mi ti yo je pe won awon lo liamu ma gbere lo awon to lo liamu iwo to ba ma lo pe awon to lo lo liamu elesu ti e se pe kasibi ko si wahala e gbon tan bi so ni lori oro iliamu lono hadith abdullahi ibnu umar abdullahi ibn amr abu hurairah gba wa iya wa aisha gba wa ninu tira bukhari o wa nbe muslim o wa nbe to ba ro ni gba wa baghdadi imam wa khatib gba wa imam wa khatib al baghdadi o wa no ti ati won na imam malik gba wa fil muwatta anabi ni inna allaha la yaqbidu al-ilma intizaa an yantazi'uhu min sudur al-ulama olohun oba le ko lati joye ni pe en to ba se wahala mamo e ko to ye tele tele awon afa ni ta ba gbadi si ye ta di si ntuma ni pe teyan ba mo ke olohun je ko ya nabi pe o le gbagbe mo ti o ni mama ngbo wa pada ya nabi wa ni e wa nbi o inna allaha olohun je ko ye mi pe la yakibidu li ilma intizaa yantazi'u min suduri ulama olohun won ni ko imo yi ku o lori awon eyan ti en ti ma awon afa ti en ti mo ti en damu ti en mo sugbon o ohun le koko pelu ko won o je ka awon afa o ma ku hatta idha lam yubqi aliman inu riwaya mi hatta idha lam yabqa alimun bibi pe ti o ba se ko ni mimo nle mo tabi tolorun o ba se oni mimo ku nle mo nigba tawon afa ba nku tawon eyan olole ke itakhadha an-nasu ru'usan ju'ala awon eyan wa lo ma gba awon ori fifo mu empty head oni won ma tele inu riwaya mi itakhadha an-nasu ru'asan ju'ala won lo ma gba won olori eda awon olori wa nu awon amiru wa nu amiru lori odo awon amiru wa nanu awon amiru wa nu won lo ma gba mu anabi ni fasu ilu won ma biere idajo esin fa after bi gairi ilmi won si ma sifa ti wa fawo yan laini ma anabi ni wa kodidolu won ti sonu wa adolu won si ma so yan nu ase imo ti yan ba se wa la fun to ba ile duro ko le gbagbe re ma in si fun aleri eri kan nu suban tawo yan ba lo lo ile amu le yo ba si won ma ngbagbe re ki wulo opolopo ti e ma so to ba lo ja gbo elomi e ti ri o le ma ranju won ba pe ni tẹ́lá abilé yóò ní àwọn tó gbé wá ti pé lọ àwọn wo àjẹnu ẹ̀ẹ́bálá àjẹnu sórí ibi ọ̀gọ̀lọpọ̀ ilé amú ilẹ̀ yorùbá àwọn ogun sọ ilé yorùbá ọ̀n ló máa ń jẹnu èyí tí ó ní ló máa ń jẹnu tó clear tí ó ní rújú ànábì ní dáàmà yẹ̀rí ibùkà ìlàmà láyẹ̀rí ibùkà ní tí bá ń ṣe ọyẹ méjì gbé ilẹ̀ lọ síbi tí ò ní sọyé méjì súnà ti tọ́ka wa ọ̀gá ogun sọ̀yọ́ lọ́wọ́ kọ́ sọ́nà alukur'an ọlọ́ni wa takun lọ́ha ọlọ́ni ẹbẹ̀rù ọlọ́run wáyù alìlímù kúrò lọ èmi ọlọ́run sì máa kọ́ yín ní tẹ́ẹ̀mà wọ́lọ́hì téèyàn bá fẹ́ mọ̀kẹ́wò ìwọ lọ mú bẹ̀rù ọlọ́run mọ́ ìmáàmù ṣáfìrí nígbà tí ò rí nǹkan ha tọ́jẹ́ pé tọ́ bá fẹ́ ha ojú ewé kan tẹ́lẹ̀ tọ́ bá ti wò báyìí ọ̀hà ni ọwọ́ adẹ́ ní tí ẹ̀sẹ̀ ń lo bí ìṣẹ́jú méjì kó tọ́ ha ojú ewé kan ẹ wò tí ẹ̀ bá nírú mẹ́mórì ṣàfi gẹ́ ní ìṣẹ́jú méjì kéèyàn ha péjì kan wà láì bàbá ńlá mẹ́mórì ńlá gidi 1 million gig ó níyàn náà so ọwọ́ kó wá ń dààmú bí ìṣẹ́jú méjì kò tó rí ha ọwọ́ lọ bá àfa rẹ̀ oníṣàkà ojú ilá wà kí ìṣù àìbùṣe ṣàkà ojú
afa ni wake so a iku si pe memory mi o pe ma wake u yi oko mo buhari nke o inu awon afa buhari ni wake u wa o agba afa ladis ni omo ko ba je ba je o o wa ni o lo ba afa o en ko ko mo sha bi nke o no pe o lo ba afa o ipe ohun omo ri nkan ka fa ru shatani ora yes ora gbogbo mo buhari nke o yes wake u ko mo buhari nke o okay sir give no away in ti ara ti dada mo sugbon afa mo sha bi sa ni agba afa ni wake o wa o lo ba ku won mo ke o mo memory won ma ti fe lo memory ti another fe lo iwo na awon salafu niyan ta npe ni alusunna niyan e ri pe alusunna ki la wi ani yo mo ko se awon tabiun awon sabe nigbati mo sha bi lo complain memory to lo kini wake u ko si pepe ro ni o lo lo Parishadani ila dari kele masi Parishadani ila dari kele masi Oni ma, oni wa ki wa duwe mi si ah, Shafi, o ti fa'akhbarani Fa'akhbarani bi annani ili manu Afa mi wa ni ah, sorry, ima to lo fe me to lo fe ma yi ima yi ima le olodun ni fanurullahi la ilaha illa hu fanurullahi la ilaha illa hu ima olodun si ni ma ima o ima le ima olodun si ni tan fe lese lo fe sele awon afa wa ni mo mu safi wa ranti duke o da be ni pe njo kan obirin kan lo ategun wa gbe aso ri oke mo wa ri gigi se re mo wa fe ti memory awon ordinary gigi se la sanu o e wo ta wa ri na to ba je pe yan bo wa ri ba olodun ge nigba ta na bi fe ma sare ma qurani ki olodun so ba na bi olodun la tuharrik bi lisanaka li ta'jala bi inna alayka ja inna alayna jama'u wa qurana fa idha bẹ̀rù pé kò wọ́n ọmọ gbàgbé nǹkan kí lọ́lọ́run sọ ọlọ́run ní sànú kùrì úkà fàlàlàṣà ìbò ànábì àmọ́ kò sì ní gbàgbé àsọ́ba tó ní gbàgbé lọ́dún òun ni èèyàn wà lọ pé lọ́ọ̀mọ́ abẹ ipé mo fẹ́ kí mẹ́mórì yàn ṣá kódà tó o bá lè ṣe wàhálà tó ń bẹ náà tó o sì ṣàfẹ́sẹ̀ tó o wá ń lo àwọn àyà tó tà ń sọ tó o fi ń bẹ̀rẹ̀ tó ti tàwọn sọ̀rọ̀ tó ń pẹ́ mo fẹ́ mọ̀ kódà ìmọ̀mù wa ìbùnú àrọ̀ bí ń gbà táwọn ọmọ kéw tí wọn ọmọ kéw ìbùnú àrọ̀ bí kan náà tọ́jà àfa alùsùn náà nígbà tí ọmọ kéw kọ̀ wá pẹ́pẹ́ yẹ kí àwọn náà ní pẹ́pẹ́ yẹ lù wọn náà kọ̀ wá pẹ́pẹ́ yẹ kí pẹ́pẹ́ yẹ lẹ yóò bá ó múrù jù lọ aláàlì ní ká jẹ pẹ́pẹ́ yẹ bọ̀tí kíni kan á bèrè pé síbà lè fi ṣoògùn sọyè sí pẹ́pẹ́ yẹ nìkan ni kọ́ sàlàyé màtíríàsì tó kójọ a lè gba nǹkan lẹ̀ yóò bá kọ̀ọ̀kan ni pé no sí pẹ́pẹ́ yẹ ní sí pẹ́pẹ́ yẹ nìkan ni tó yẹ pẹ́pẹ́ yẹ nìkan ni ká lọ́ máa rà lọ́jọ́ ká máa jẹ́ oríwó sì máa pé ìyẹn natural bó jẹ́ pé téèyàn bá fẹ́ mọ nǹkan tó fẹ́ kí mẹ́mórì wọn ṣàpù dáadáa ẹ máa jẹ èso zebib ọ wà nù tíbù náà bá wí èso zebib àwọn àfáàládìsì ni àwọn ọmọ ń rọjẹ báyìí ni torí èso yẹn máa ń fọ brain irú àwọn ọ̀nà kan bẹ tó jẹ pé ṣé brain yẹn so ní problem laban kíní tẹ̀ ń wò laban ẹ̀ mílìkì tí wọ́n máa ń fún lára ràkúnmí àti ti máa lù kìndírímù ẹyọ mílìkì yẹn òun náà máa ń ṣàkùn brain ṣùgbọ́n májẹ̀mú ni pé tọ́ ọba ti mú tán fomi sí ẹnu rẹ nù tọ́ ọba ti mú kìnní tán mọ́jọ kọ́ wà lẹ́nu kakúmi sí náà òun náà máa ń ṣàkùn brain ló jẹ́ pé àwọn tí máa ń gbé lóko tí wọ́n máa ń da ẹran tí wọ́n máa ń mu àwọn mílìkì yẹn ọmọ ṣiṣẹ́ fún láàká ìgbà gbogbo àwọn nǹkan yẹn wà natural wọn ò kó nǹkan míì máa làwọn lábáwọn máa mu làákà ìwé máa ń jígẹ kí mò ń sọ lọ ilẹ̀ yorùbá lágbára gánà afọ àbí nàárọ̀ bí orí ẹgbẹ́ nígbà tí ọmọ kéw bàbá kọrí sí kàbá gbẹ́sẹ̀ lọ bẹ́lọ̀ kàbá nù pé ọlọ́run jẹ́ mọ kéw wọ́n wá lọ mu omi zemzem wọ́n ní mọ̀kànú àdìsí pé omi zemzem ní téèyàn bá mú fún òun náà ní máa ṣiṣẹ́ fún wọ́n wá mú omi zemzem pé wọ́n lọ́mọ fẹ́ mọ kéw fúnra ẹ̀ nílẹ̀ arọ́bí ló tún padà lọ kàbá pé ọlọ́run ìmọ̀ kéw mú ó ti tó torí sẹ́ ọ̀já mo fẹ́ kí sí ọjà lókù kéw ti wà nílẹ̀ báyìí
kini ibn al-arabi lo ile amu to lo ni po mu zamzam tori pa nabi so ba pe ma uzamzam lima shuri balahu kilo ta bi waju awon yan si pe okay e ma ja amu le yo ba ta wa eyan mo ba won yan so bi la kai won ba se mo ko wa ni pepe se ba la ni in ka la ya le fi se wo san lo tan ka la la le fi se wo san ale fi ka la le se wo san sugba se fe de se ma won yan lowo ni aya mani ah won ti la le sogun soye won ti la le pepe sogun soye e se to ma wo wa la ka ki kilo te ma ju la won si ti qur'an igbe wa se bi ti qur'an igbe wa ninu la won sa de juwe la won I matin ba da mu se ko ni lo lori re e je nforo baba wa afa wa baba wa ni ma du pari re ni jo kan afa wa kan bi ma emi ati won la do dagbere fun baba o ti di igba ti baba ti dagba dada awa lo dagbere fun baba bi pe won bi ma keke won reti onise baba tori baba ele ode won ma ran yan lo ni won ti reti onise won ni jo akiko emi ati won la gbe do lo dagbere fun baba apa won ni Suleiman lo baba pe a n reti onise won mo ba lodo baba pe a n kola won na won reti onise yin start wa la won reti onise baba ni so bi ma ni ah mo pe a n kola do wa ni ije fani ta wa dagire fun baba ni ah olori ibu n setani o inu gbo ni o ku si o iti tun jo sele si mi ni nsin ni pe teyan baba mi soro kan mo gbagbe keun nikan ni gbagbe wallahi rais oje no ni kiuni kan ni gbagbe o afa baba mi soro ni si to ko to yin pada mo ti gbagbe ama mo gbagbe ke o aba ni joko olohun ran da ran lo wa yo ran aba wa bi so aba ni joko be ba si bere nu won an suratul rahmani fun mi jona aba ni sori arrahmani won a bere won a ti tafsir e eni to wole jona ibi ti aba today ti aba fi stop mo ko fi nu won le pepe gbe iko ye ki yo yo wole kun ti e tura mani tan fun mi lori joko lemi n gbadun tafsir ma o ke wo aba ti lawon gbagbe nkan lai gbe nkankan lọ nẹsìn tún sọ́tọ̀ àmọ́ ní à ń sọ pé bó ṣe rí bó ṣe rí bó ṣe rí bó ṣe rí rè àṣé ìmọ̀ téèyàn bá dáàmú fún tí èso oògùn lọ́lọ́ ṣe oògùn òjò wàràwàrà bó ṣe pẹ̀lú oògùn náà yóò jò wàràwàrà tó bá sì padà yà kò ní báyàn dalẹ̀ ṣùgbọ́n tó bá ọfọra rulẹ̀ fọ́nà ọbẹ̀ kí ló dájú òfin lè solve problem lórí ọ̀rọ̀ sọ yìí táwà gbẹrù ju wọlé ẹni tó yé mi lè fi sọ ẹ bá ní káwọn èèyàn máa ṣe ìyàn ọ̀fàjà ìwọ ni ó ṣàkùn brain rẹ ìwọ ni ó lajú ẹ ẹ ń bá kó bọ wájú ọlọrun torí pé ilẹ yorùbá yìí ó rújú pẹlú ọrọ ogun so ti rẹ amọlẹ amọbítà wọ yorùbá òwe yorùbá ọlẹbọnú ìṣọrọ yorùbá ọlẹbọnú bóun ni wòsàn yóò bóun ṣe ní ọpọlọpọ rẹ lẹbọnú kì í ṣe pẹlú ṣe pure ọwà nímọ kankan ni ẹ ń ṣe bí wòsàn ni ara nínú náà ni ara nínú ọlọbẹ wo ṣùgbọn insha allah tó bá di jọ friday sẹmọ pé ibi tí mo fẹ́ tún ni kúlẹ̀ àwòsù kìíní kejì ẹ ń yo àásọ̀rọ̀ ògùn bẹ́ẹ̀ ìyìn tó bá tún kù tó bá tún rújú àwà kò jáde bí kí ni láì lọ́wọ́ dé ìkọ́lá. ayé tó dojúrú ẹjọ́ ayé kọ́ ànábì ló sọ̀rọ̀ tẹ̀lé ó gbá òní tẹ́ẹ̀bá tẹ̀lé kẹ́tó lè ṣí ayé tó dojúrú. orin gidi ni o sọ wà náà orin ibi tó ọmọ yìí lọ́tún lágbára o máa gbọ́ ó ní ayé tó dojúrú ẹjọ́ ayé kọ́ anábì lọ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ẹgbà àfi tẹ́ẹ̀bá tẹ́lẹ̀ tẹ́ẹ̀bá tẹ́lẹ̀ tẹ́ẹ̀bá tẹ́lẹ̀ ọ̀rọ̀ ànábì kẹ́ẹ̀tọ́ lè sinmi ọ̀yá bá ń gbé wákà. ayé tó dojúrú ẹjọ́ ayé kọ́ anábì lọ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ọ̀gá àfi tẹ́ẹ̀bá tẹ́lẹ̀ kẹ́ẹ̀tọ́ lè sinmi. ẹnìkan bèrè pé sáwọn lè fọtí lọ sẹ́ ìfọtí lọ sẹ́ orí ibú ni wàláì nírọ̀ ọ̀gbọ́dọ̀ gbéyàn débẹ̀ ànábì gan-an pè ní gbogbo ẹni tó bá mọ̀rọ̀ mọ́ nǹkankan wá kó mẹ́rin wá ẹjẹ́ gan katia ẹ̀rí ni ànábì ní ọtí gangan orí ibú ni àìsàn ni bóun ló sì wá lò ànábì sọ pé ọlọ́run òfin kò san ẹjọ́ ọ̀hún ẹ wá máa gbọ́ èèyàn lè fọtí lọ sẹ́ o tó bá jẹ wípé ọmọlẹ́yìn ẹlòmíì tí èso ọmọlẹ́yìn ànábì aláàlì ní fún kọ́ lọ́ọ́ fi lò kọ́ wá òbí tọ́lọ́hún tó sí níjọ́ ìgbéra rìkà mọ́ ṣùgbọ́n ọmọlẹ́yìn ànábì tó fẹ́ bá ànábì wọlé ọ̀la ànábì lọ́lọ́hún òfin ìwòsàn ọ̀hún àwọn ọmọlẹ́yìn tó ń síbi tó ṣe lára àmọ̀ wá wà ànábì tiẹ̀ lọ ìwọ lọmọ bíi àràmù tó fẹ́ ibi tí kálukú bá ru ọlọ́run ọba rẹ̀ sí ní ọba o èmi ń bẹ lọ́n bí pé ìnira tí ó mímí se ń tọ́lọ̀run ọ̀fẹ́ ọlọ́run ò ní gbé fún mi ẹ bá wá sọ pé ara ni ò ní wọ́n ọ ẹni lọ́gbẹ̀rọ ọgbẹ́lọ́run ní rántí ẹ ni
ibi te yan ba fe da olohun ba re si no wo olohun gbogbo nto fun mi tagbara kurisi yo nika kuda usuki ni keji ti o nika ti nto fi kan mi ti agbara awon aya kura no nika olohun mo bi ori ti fi wa bo olohun mo fi kan mi laye mi olohun mo fi kan mi laye mi in tagbara se ti o nika tagbara abatu sauda o nika tagbara oyin o nika tagbara bere nigeria o nika olohun ba le kole mi o bi oni ruwa ise be en ba mo yi pe ni ra mo n gbe yan se ru re eni o ma be lohun ni ra olohun o be lohun re olohun mo jo de ba wa amen aye to koju e ja ye ko anabi lo sa ẹgbẹ́ rẹ̀ tó wá bá nà fi pé inú ń ran yàn lọ ànábì ní ọlọ́mọ yìí ẹni ẹ tó nínú ọ̀rọ̀ ànábì ní ọlọ́mọ yìí
ana bi si ni omo yin ah ngo to wa ana bi ni olohun so to oro inu omo iya re lo paro ana bi owo another option ni fun ki yo eduna ka ro wa niyan ki yo si ku ko si lo ba yo no lo pa ipile gan ni pe se ba won to da ju gan ni pe ti nkan ba mo kan ko mo logun eyin gan ni the best to ba to wa fe logun wo to fe logun o gboro logun aramu o si gboro lo ogun to ni ruju lo tori en to ba beru olohun to si be pade olohun ko gboro ma bi sesin le lori ruju afana olohun be lohun ma gbibi ti wole inshallah a to pade to ba di olalale ola ni 8:30 lori oro alfiqh fi islam so inshallah en ti o ba tun ye ga fun le ya be subhanaka wa hamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.